The next General Secretary, coming after me, should try to always think about ANSARU Islam, dream about ANSARU Islam, and allow ANSARU Islam Society of Nigeria to run in his way. Come ANSARU again. So you know, padà rí pé wọn ò parọ́ wọn mi tí wọ́n ní èmi ni mo gbogbo ẹgbẹ́ lé. Tẹ́ ẹ̀ bá wá rú dédé ní tòótọ́ ẹ wo branches ta ní ibẹ̀ tó bá tó mi. Gbogbo wọn máa pè é. Abẹ́ òkun àkáǹtì àrí òkun. Abẹ́ sí ní ẹ̀wá. Abẹ́ dis program jọ ní àsìkò àwọn àdéhùn wa bẹ́ẹ̀. Abẹ́ ṣe tí wọ́n bá wá náà yìí náà ó tó gbé. Àtọ̀dọ̀ mọ́ wa o, a sì sọ fún yín wa. And our favorite national president, I want to take what you said for you, national president. Or any push it that once a while, not in Abuja, I was going away for flights. Most of them blame me now. So at that point, next generation should know that we are coming to work, please do it diligently. The others one out for you to handle that envisage. Let us work with fear of Allah in our minds. And He will surely help, guide, and guide us in terms of needs. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Our General Secretary láti gbọ́ lọ́dọ̀ wọn yìí. Ọlọ́pàá sábà ṣàlékún dáadáa fún wa. بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم gbàtí sọ̀rọ̀ lọ́wọ́ ní àpáwá wọlé àwọn bàbá the honourable grand Qadi fún Sharia Court of Appeal bàbá wa Nàìjíríà àgbà ọlọ́wọ́ sábà ṣàlékún dáadáa fún yín tí ó bá yí padà ọlọ́wọ́ tó máa dá sí ni bismillahir rahmanir rahim yọ̀wọ̀ kan fáwọn afáwà Bismillahirrahmanirrahim. Èyí tí ó kù nínú ètò báyìí náà ni ká gbọ́ àwọn report ní àwọn bíi ọ̀nà márùn-ún àbọ̀nà mẹ́fà. A wá lọ síbi report ẹlẹ́ẹ̀kejì nípa Mahad Board of Institute. Tó ṣe yí pé ẹni tí wọ́n ṣí ààrẹ náà ni àwọn bàbá wa lè wọ́n sọ pé kákọ́kọ́ máa lọ sí ọ̀dọ̀ bàbá national treasurer àwọn aláàbí Abdulmumin láti fún wa ní financial report. Bismillahir Rahmanir Rahim. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. I stand on the existing protocol because of the time. The Khalifa Adaby, the National President of the ANSARU Islam Society of Nigeria, distinguished members of the National Executive Council, respected elders and members. The position of financial position of the ANSARU Islam as at today, 30th June 2026, is not as at today, but as at 30th June 2026. Because this financial statement, and that's the reason why we say as at 20th June 2026. Report here over a little bit technical in the sense that we have to prepare it in the way it should be prepared. And the item one we have is what we call non-current assets. In those days, we call it fixed assets.
but nowadays is non-current asset. And what we have under that group is just 2 items. That is land, Abuja office, land building, shopping complex, etc., which was valued at 1 billion naira, 20,474,000 naira. The other item we have here is Muhammad Kamal University. As at the is 1,762,400,322. These 2 items were valued by a professional valuer because it was requested by the University Commission before they give us the license. So the total amount of the two is 2,782,874,322 naira. On this point, I want ANSARU Islam to please other landed property and other assets we have should be valued and so that we will be able to bring it into account. We have other assets, they are very, but we can't bring them into the account because it has not been officially valued. And no accountant will recognize any property to be brought into account without being valued or without knowing the cost of that asset. And that's why we are able to bring them into this report. But I want to tell you, and all of us will know, that we have so many land property over the country. My advice and my recommendation is there in the recommendation that all this land or all other assets should be valued and brought into the account so that our net worth will increase. After the non-current assets, we have current assets. And this current asset is the amount we have in the bank. We have Senate Bank. As of December 2022, we have 209,728 kobo. December 2022 means that is the time we transacted business with them last, but the money is still there. The Union Bank, as at April 2024, we have 789,912 naira 47 kobo as at April 2024. And the Union saving account we have, as at December 2025, we have the balance of just 7,880,085 kobo. First Bank, and that's the main account we are using now. As at March 2026, we have 208,054 naira. This amount, as the date shows, is at March. All the money currently being deposited into the account by the benefits and branches is not balance in this account because it has not been possible because all the money are still going into that account. First bank deposit guarantee. You will remember that after the Fed Bank issue a guarantee, they wanted to give one guarantee. After the guarantee, one of the conditions that they put there is that ANSARU Society of Nigeria, apart from almost 1 billion naira
almost 1 billion asset of our Adaby, and after banding with the president, the vice president, and myself, the party insisted that we should be paying 3 million naira every quarter to the account. They say it's additional guarantee, but it's not our own. So that money, when we paid up to 24 million naira, we couldn't continue, and we negotiated with them, and they accepted we may not pay that money again. So that 24 million naira is still with First Bank. So if we add all those together in the current assets, we will have 25 million 215 576.24. That's right. So that amount, the current asset, amounted to 25 million 215,000 naira 576.20. Current liability, we are made to know that we are owing Adaby 3 million naira. I feel the only way we can be sure that the ANSARU take care of this thing as soon as possible is to bring it into the account. Once you see it in the account, you know you are owing somebody. The record we have is in the file, and I think it should be brought into account. And that's why I record that 3 million as liability. The National General Secretary made mention of the 5 million naira given to us by the second national vice president. He gave us that money directly. We didn't get it from the university. He gave that money directly into the account. And along the line, I had got to discuss with him about that 5 million. That this 5 million you promised the university, we use that money for the defense of ANSARU, the defense we did for ANSARU, the northern and southern and eastern part of the defense, which we did at Tebesu. And I believe whether the money is given to the university directly or is given to ANSARU and we use it to develop the land for the university, I don't think I can carry that one in my hand as what we are owing. And that's why I don't put it in this record that we are owing 5 million naira. So it's not part of the liability. The only coming government has to settle. So if we take 3 million from 25 million, we have 22,215,576.24. If you add this 22 million to the non-current assets we have on top, which is 2,782,87432, you will have the total assets of the ANSARU Society of Nigeria as recorded. It's not the total asset of it's not defined the total asset as recorded. We have a total of 2,805,889,898.20 and these total assets form what we call meaning the Watch and Service Land Society of Nigeria has invested into ANSARU since its inspection. By the time you bring in other assets into this, I think we will have more than 5 billion
this thing because there are so many everywhere which you have not brought into account. So that is one of the reports. Page 2. I'm talking of the annex to this report. And it is Annex 1. If I wonder whether member has the report so that they can follow. You have it. Okay. Annex 1 to the report is the statement of income and expenditure and expenditure between 24th December 2024 to 31st December 2025. If we go to the report, the annex, if you see Annex 1, that Annex 1, what we have there is the total income for the year 2025, which is the statement we have shown here, is 15,963,250. That means in the past year, which is 2025, the total income contributed by you member to ANSARU during that year is 15,963,250. That's the total amount we have. We put under code that donation and levy account for the most important item of that 15 million. It alone is 15,563,000 naira, representing almost 97% of the total income. I want to thank members, especially the branches and the zonal office, for their support. Otherwise, if they have not supported us, there's no way we can do anything. And it's through levy, only levy and donation. We can send to you, pay 250,000 to our account of the national DC. We met and our president has directed that you should pay this thing. It's because without this donation and levy that we send to you from time to time, and which you respond to favorably, that's the bone of our income. Otherwise, there's no other income. The other income is the due from member, and the due as provided in the constitution has become, 5 naira, 2 naira, 2 naira to the soul, and so on and so forth. On this point, I want to point out that the incoming government, they have to explore the expansion of levy and donation very well. The question of levy from member, we can still record it, but I think the administration for even getting them are so difficult and so weak. They have to refuse this levy, this due from members, and they have to even refuse the discussion between the national, the zonal, and the branches. Next on this is the Annex 2 of the report, which is the expenditure during the same period of 2025. If you have that Annex 2 before you, you will see that the total expenditure during the year 2025 is 15,760,000 naira for 98.30 kobo. And the most important item of expenditure is the most important, not the highest, is the salary and wages we have to pay to the staff.
because that one is a monthly leave basis and it's compulsory that we pay the staff as at when due. Other these things, donations, documents, NAB, all these details. The detail we have here for expenditure, I think when we go to Annex 3 or 4, I've detailed what we use the total money for into this Annex 3. We will see it when we get here. Annex 4 now. This Annex 4, as I have said, I will not be able to read it because it's a long list, but it shows the major work we are able to execute during our tenure between 2017 to date. And we are able to do this, as the General Secretary has said, is because of the Society Working Committee meeting every Thursday, or even meeting 2-3 times a week as the demand. So I want to suggest that this Society Working Committee should be brought into National Standing Committee of the Society, because achievement we receive, if not because of the Society Working Committee sitting day in, day out, we will not be able to do them. Most of the work executed between 2020 and 2025, precisely renovation of this building. This building we are having here is through the money you contributed. I have one annex which I can see in this report, and that is the money contributed during our time. I don't know why it's not attached. I have not seen it, but I have them. It's about okay, I've seen it. Oh, that is Annex 3, if you have it. Annex 3 is talk about statement of income and expenditure between 2020 and 2025, and you will see that for the total amount for those 6 years is 218,019,481. That is the total income between the period, and total expenditure about 260,233,558. It's only income and expenditure. I didn't consider amounts we have higher than that, and that's why the expenditure is more than the income. What I'm trying to say here is this is you who contributed 260,237,580 during our tenure. And what we use this money for is what I have under Annex 3. I've started reading them. 1, renovation of state building. The northern and eastern perimeter fence of ANSARU Islam Society of Nigeria. The fence, I was telling you that Adaby gratefully gave for 5 million, and that's why we are able to do it at that point in time. If we didn't do it at that point in time, the encroachment would have continued. And you remember that before we are able to claim that aspect of parcel of land, we have to, in fact, it's not a battle, it was a war. Because the forces, they have to come before they are able to eject them. So, thank you very much, Adaby. Provision of take-off grant to Muhammad Kamal University. Renovation of headquarters secretariats. Provision of furniture and office equipment for the secretariat. Maintenance of secretariat. Loan to Muhammad Institute at Ugidi. Salary and wages of secretariat staff. Release of funds to Muhammad Kamal University
for accreditation, prompt attention to the problem of branches by a national chairman. I want to single the national chairman here because all the problem in the branches is the one who promptly attend to them. Not only this, even the whole money, all the launches we have, all the money we are able to realize is always there for the finance department and with the finance and contract committee. And the moving words of him get people to donate generously to this our fund. Apart from that, we prompt attention to problem of branches. We provided allowances to NEP, our this education board. We provided money for them. Housing of NEP meeting, donation to family of deceased member of NEP and spiritual leaders, payment of MKU staff, that before takeoff, maintenance of MKU before takeoff, transport experience to officer and BOT to Abuja for series of meetings with the NUC. Supporting financial and contact committee tour of Sona office for fundraising for Madam Tamari University. Partition of principal office of principal officer's office at MKU. Innovation of Egyptian quarters. Auditing of society account between 2022, 2021, and 2022. Here, I want to hold the income government to make sure that the account for the 2023, 2024, 2025, and 2026 are also audited. This is because when we international donor, even the national donors, some people will require the account of the ANSARU Islam before they make donation. So it's very important and that we have all our accounts audited. Foundation of society asset, FPU and mosque at Abuja. I've said so that we are able to bring those two items into our account because nobody is able to know the cost at the initial, but by evaluation we are able to do this thing. Accountant will not bring any asset into the book except they know the cost of acquisition or they have the renovation of that account. So please, incoming government, you should try as much as possible to ensure that other accounts are also audited. Foundation of Society, okay, fiscal to personality by finance and contract committee who facilitated both state government and federal government project to MPU. Fees. Planning of main campus road by the state government. The finance and contract committee facilitated this because they meet all these personality to solicit for assistance, and in response they were able to get all these results. Solar street light facilitated by Engineer Kawu. Solar borehole facilitated by Senator Adaby. The furnishing of the auditorium of Muhammad Gamadi University by Excellence Alhaji Digutu. The 500 kV generator, office equipment for FPU, classroom furniture, and set of computer facilitated by His Excellence, former Senate President Dr. Abubakar Bukala Saraki. The former Senate President also awarded scholarship to 100 students for AKU for 4 years and frequently donate cash to both ANSARU Islam and MKU. These are the result of efforts of financial and contact committee. So, part of my recommendation is that incoming government, they should also try to put in place another society working committee. Ma'asala. Allahu Akbar.
بسم الله الرحمن الرحيم. بسم الله a lọ sí ibi ìpọ́tù látọ̀dọ̀ àwọn board of trustees fún Muhammad Kamal pé máa lórí tí àwọn sinmi tí àwọn bàbá president tí wọ́n ti sinmi. Okay. Àwọn lọ sọ́dọ̀ àwọn board of trustees fún Muhammad Kamal pé fásitì tó ti pé àwọn bàbá wa GSL Afọlábí national president fún ANSARU Islam àwọn chairman náà wọ́n ti wá kí iṣẹ́ náà rán àwọn registrar wa fún Muhammad Kamal pé yunifásitì. Bismillah. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin. Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi. Bí gbogbo àwọn tó wà níwájú wọ́n ti ń kí gbogbo wa látàárọ̀ nínú bàbá wa National President and South of Nigeria, who doubles as the Chairman Board of Trustees, Muhammad Kamal University. I stand before you this afternoon to present this report on his behalf. Gbogbo àwọn táwọn látàárọ̀ wọn kí kálukú bọ́dé kí wa, èmi náà sí wọn jẹ́ mo photocopy wọn. Mo kí gbogbo wa pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Àwọn tàná ọlọ́mọṣàbà kẹ́ wọn. Yàrá torí alájẹ́ àgbà fàgbà àwọn tó bí àwọn táwọn náà bí àwọn tó kún sí ọlọ́run lára wọn tó ló sí ANSARU Islam. Wọ́n bẹ níwájú ọlọ́run bá pa án pọ̀ kẹ́. Bismillahi qul huwallahu. Bismillahir rahmanir rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Àwọn tá a ṣẹ́kù bẹ̀rẹ̀ látòrí àwọn tó ń darí ANSARU Islam látòrí national president gbogbo àwọn executives. Ó fi dé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ANSARU Islam àwọn tá a wá àtàwọn tí wọ́n wá sojú tí wọ́n bẹ́ẹ̀ ọlọ́run kó mójútó gbogbo wa. Bismillah inna atayna. Bismillahir rahmanir rahim. Inna atayna al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Lẹ́nu bàbá chairman BOT ní gbogbo tí bá ń wí ní fi máa wí pẹ̀lú òkú ọlọ́run. Iṣẹ́ tí wọ́n ń jẹ́ tí bàbá chairman BOT jẹ́ fún wa, nǹkan tí gbogbo wa tó yẹ ká ní lọ́wọ́ tásì mọ̀ lọ lé ní wọ́n pín fún wa pẹ̀lú òkú ọlọ́run. Torí pé lára àwọn nǹkan tí a wá ṣe nípàdé òun lélẹ̀. Òun náà ni àṣeyọrí tọ́lọ́run fún àwọn executive yìí ṣe tó ti bẹ̀rẹ̀ láti bí ayé bàbá Nàìjíríà àgbà fúnra wọn. Tọ́lọ́run wá ní ẹkú iṣẹ́ mo gbà á, mo ṣàṣeyọrí ẹ̀ ó fún executive. Òun náà ni ọmọ tí gbogbo nǹkan tí ANSARU Islam ní tó bí látòrí máhàjì ní káwọn primary school secondary school ni àwọn ni wọ́n pawọ́ pọ̀ tí wọ́n bí Muhammad Kamal University. Èyí tí àwọn ń bẹ̀ lónìí tí àwọn tá a ní iléèwé wa tá a jókòó tá a ń ṣe kọ́nfẹ́rẹ́nsì wa ẹlẹ́ẹ̀kọkànléní-àádọ́ta ní ìlú rẹ̀ ọlọ́mọṣà jẹ́ kí o ṣe dáadáa. Gẹ̀ẹ́sì ni wọ́n fi kọ́ àwọn tá a gbọ́ Gẹ̀ẹ́sì kò sẹ́ni tó gbọ́ Gẹ̀ẹ́sì ni wọ́n bí àmọ́ ń gbìyànjú láti sọ gbogbo ẹ̀ ní Yorùbá léyìí tí ò ní pẹ́ tó sì ní jìnà. Lẹ́yìn ìgbà tí àwọn bàbá tó tí bàbá wa tàbí pátá Adaby yé ètò ní àti gbogbo àwọn tó ti jẹ́ síwájú wọn lórí bàbá wa lájẹ́ àgbà wọ́n kí gbogbo àwọn tó lọ́sà àkóso látòrí first vice national president second third akọ̀wé àti gbogbo ẹlẹgbẹ́ látàpapọ̀. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí à ń sọ ní ẹnu gbogbo àwọn tó jẹ́ members BOT ti Muhammad Kamal University Ìlọrin. Inú àwọn sì dùn, ayọ̀ àwọn kún láti mú rìpọ́ọ̀tì náà wá fún wa ní kọ́nfẹ́rẹ́nsì ẹlẹ́ẹ̀kọkànléní-àádọ́ta. Gẹ́gẹ́ bí àwọn tí wọ́n jẹ́ pé àwọn ni wọ́n gbilẹ̀ tẹ́nìkan ò jẹ́ síwájú wọn láti jẹ́ adarí tó ga jù
fún àkóso Muhammad Kamaludin University èyí ò board of trustees. Eléyìí jẹ́ ìmúṣẹ pẹ̀lú ìbámu ìmọ̀ ìjìnlẹ̀ tọ́lọ́run fún bàbá wa olùdásílẹ̀ ANSARU Islam tọ́lọ́run ṣe wọ́n lẹ́ni tó nímọ̀ bí bàtà bẹ́ẹ̀ nímọ̀ ọjọ́ wájú kí ni ó máa ṣẹlẹ̀ lọ́jọ́ wájú kí ni nǹkan náà láti kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ tó lè geere táwọn ọmọ fi wúlò láyé àti àlùkìyámà tẹ́yìn ó fi lé orí ayé àti ti àlùkìyámà. Board of trustees yìí àwọn tó ń dìbò rìpọ́ọ̀tì yìí àwọn gangan ní alákòóso tí wọ́n jẹ́ alábàáṣe láàrin àwọn olùdarí ilé ẹ̀kọ́ gíga náà àti jama ANSARU Islam tó sì jẹ́ wípé èyí wọn náà ní yóò yé wa pé yunifásitì ò dá dúró ẹnìkan ò dá ṣe tí ẹ bá ṣe pé ANSARU Islam náà ní ń ṣe àkóso yunifásitì fún rẹ̀. Àwọn ìgbìmọ̀ yìí àwọn ni wọ́n máa ń ṣe òfin ìmọ̀ bó ti yẹ kó rí bó ṣe yẹ kó yẹ nǹkan tí ANSARU Islam nìkan tó represent tá a fẹ́ kó máa ṣẹlẹ̀ àwọn ìgbìmọ̀ yìí ni wọ́n rí sí tó jẹ́ pé àwọn ìgbìmọ̀ yìí wọ́n relate directly wọ́n ní àbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú àwọn governing council àti àwọn ANSARU Islam àwọn BOT ni wọ́n ń ṣojú gbogbo ẹ̀. So this report represents an overview of the university's progress since its establishment, highlights the major milestones achieved under the guidance of the Board of Trustees, Governing Council and Management, outlines ongoing strategic initiatives, identifies the university's immediate developmental needs, and seeks the continued support, prayers, and commitment of all members of the ANSARU Islam Society of Nigeria towards consolidating the university's growth and sustainability. Alhamdulillah, university náà bẹ̀rẹ̀ láàrin ọdún mẹ́ta tí ó ti pín ọdún mẹ́ta tá a bẹ̀rẹ̀ yunifásitì náà. Àdúrà alájí àgbà tí wọ́n ṣe fúnra wọn Ọlọ́run ní kó gbà lórí yunifásitì náà. Ọlọ́run ṣe yunifásitì náà ní òfùfẹ́ bá ara wájú lẹ́yìn tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tọ́lọ́run ní kí kó ti ṣàṣeyọrí ní yunifásitì náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yunifásitì tó ti bẹ̀rẹ̀ síwájú rẹ̀ láì mọ iye ọdún ó dà àwọn ẹlòmíì wọn àti ìfẹ́ dé ibi tọ́lọ́run fi Muhammad Kamaludin University tó fi sí ní ayé lónìí. Àwọn bọ́dọ̀ tó sí sọ pé kìí ṣe agbára wọn kìí ṣe ìmọ̀ àwọn bí ẹ bá ṣe kún tí gbogbo àwa jẹ̀mọ́ yìí tí gbogbo wa kúnra wa láti jọ ṣe kó fi lè jọra wọn pàápàá jùlọ àwọn tó ń jẹ́ alákòóso ANSARU Islam tá à ń pè wọ́n ní National Executive Committee, àwọn Governing Council, àwọn olùdarí ilé ẹ̀kọ́, àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ àti gbogbo àwọn tí wọ́n darapọ̀ pẹ̀lú àníyàn tó dáa pẹ̀lú yunifásitì náà. Àwa bọ́ọ̀dù wọ́n ní àwọn níta máa gbé pẹ̀lú ògbólọ́hùn bí ṣe ń lọ yìí bọ́lọ́hùn ṣe ní kórì yìí Muhammad Kamaludin University has come to stay ẹ̀jẹ̀ kárí kí insha Allah. Wọ́n ní Muhammad Kamaludin University ọlọ́run ti ló ṣẹlẹ̀ kò sì ní parí mọ́lẹ́rẹ́ pẹ̀lú ògbólọ́hùn. Wọ́n ní di eléyìí èsì yìí tí kálukú máa mú lọlé àmọ́ tí ń ṣẹlẹ̀ níbo ni wọ́n bá dé kí ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ eré ló yànnà náà gbogbo nǹkan tí yunifásitì ń ṣe láti ìgbà tí ó ti pilẹ̀ dé sí i. Àwọn alákòóso yunifásitì wọ́n jẹ́ kí ara wa létí díẹ̀ wípé yunifásitì yìí ìrìn àjò rẹ̀ bẹ̀rẹ̀ látọ̀tọ̀ tó ti pẹ́ yìí. Ó dàbí ẹ bá fẹ́ wọ ìrìn àjò rẹ̀ á sọ pé 1962-63 tí bàbá ń lọ sí Cairo tí wọ́n fi lọ gbalé kéwú láàrin ilé kí wọ́n lọ ká máa dé lórí àgbẹ̀ni Azhar tí wọ́n fi lọ gbà wá sí Nàìjíríà. Èrò ti pẹ́ lọ́kàn bàbá pé ẹ̀kọ́ yìí á máa kọ́ ọ lọ ní àmì dó. Àmọ́ ẹ̀kọ́ náà sọ́pọ̀lọpọ̀ nípa tó di 1990 tí wọ́n kà sí ìjọba ti ilẹ̀ Egypt gbé pẹ̀lú òkú Ọlọ́run àwa fẹ́ ní fakọ́ọ̀tì kan nílẹ̀ yìí kó tó rìn bó ti rìn. Ó wá rìn yìí ẹ wo 1990 títí tó fi di 2023. Nígbà tó di 2023 ọjọ́ kẹsàn-án oṣù kẹfà ọdún 2023 lẹ́yìn ìgbà tí àwọn aṣojú bàbá chairman BOT Honourable Justice M.A. Ambali, bàbá wa Khalifa Samatu Sheikh Abdulkadir Adisa Kamaludin, bàbá wa Engineer Sọ́lẹ̀ Yusuf Ileloke àti bàbá wa Professor Shuaibu Ọba Abdulrahim tí wọ́n mú ọmọ wọn Engineer Musa Kamaludin dání àti Alhaji Abdulrauf Amawo. Wọ́n lọ yẹ̀ wọ́n wò NUC wá ní níbi tẹ́ bá dé yìí ẹ̀wẹ̀ ẹ̀sìn dákẹ́kẹ́ ẹ̀ máa bọ̀ wá gba ìwé ẹ̀rí jẹ́mìíso ẹ̀rọ bẹ̀rẹ̀. Eléyìí ṣẹlẹ̀ ní ọjọ́ Jímọ̀
ọjọ́ kẹsàn-án oṣù kẹfà ní 2023 tí àlọ́gbà ní Àbújá pẹ̀lú àwọn èèyàn dáadáa ìyá àlùbáríkà tí gbogbo wa lọ láti lọ́gbà. Nígbà tó di October 2023 bàbá ní ẹ̀rọ bẹ́ẹ̀ yunifásitì yìí bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ àwọn alábòójútó yunifásitì náà ń pè ní National Universities Commission wọ́n tún wá wò pé kí lẹ́lẹ́ fẹ́ máa ṣe ìgẹ́ tó ṣe wọ́n wá láti wá wò pé kí lẹ́lẹ́ fẹ́ máa ṣe ìgẹ́ tó ṣe wọ́n sì lọ nígbà tí wọ́n dé wọ́n rí pé ANSARU ti gbìyànjú wọ́n wẹ̀ wọ́n ṣàkẹ́kẹ́ wọ́n sì lè bẹ̀rẹ̀ yunifásitì. Nígbà tó di November 25, 2023 a ṣe official commissioning of the university. Tá a sọ fáyé pé Muhammad Kamal University ó bẹ̀rẹ̀ nígbà tí ó fi di December 2023 ìgbà náà ni university bẹ̀rẹ̀ sí ní gba ọmọ tí wọ́n sì bẹ̀rẹ̀ ẹ̀kọ́ sáà alákọ̀ọ́kọ́. Láti ìbẹ̀rẹ̀ àbọ̀dù ní àǹfààní láti sọ fún wa pé gbogbo nǹkan tá à ń ṣe bó ti tọ́ bó ti yẹ náà ní board of trustee ìbáyé ṣe pẹ̀lú òfin àti àbámu gbogbo yunifásitì ń bẹ ní Nàìjíríà kí n ṣe pé kẹyà tó gbogbo yunifásitì ń bẹ ní ìlú ọdún ṣe bí kwásù ṣe bẹ́ẹ̀ náà ni Muhammad Kamal University bẹ́ẹ̀ náà ni àwọn náà ṣe tí wọ́n sì kọ́ọ̀tì corners. Àwọn tí wọ́n ń darí Muhammad Kamal University mo ti dé governance structure of the university. Muhammad Kamal University wọ́n tẹ̀ lórí àwọn òfin tó tẹ̀léra wọn pé ohun tí bàbá tó ní àṣà tó dá àṣà ìsìlámù ilẹ̀ ti ń bẹ ní ọkàn wọn tábí rò pé gbogbo ọmọ gbọ́dọ̀ ní ẹ̀kọ́ tó yẹ kóró. Òun náà ní board of trustee àti members àṣà ìsìlámù ibẹ̀ náà ni wọ́n gbé ẹsẹ̀ lé tí wọ́n gbé ẹsẹ̀ wọn kó bẹ́ẹ̀ láti rí pé gbogbo ọ̀nà tó fi jẹ́ pé ọmọ tó bá débì ẹ̀kọ́ Islam ẹ̀kọ́ orin ẹ̀kọ́ ọ̀tẹ́ ìgbàlódé tí gbogbo ayé kọ́ gbogbo ẹ̀ ni wọ́n rí kọ́ bí tí ó fi lájú lọ èyí tí wọ́n kọ́ ní ibòmíì lọ. Àwọn board of trustee wọ́n láwọn fún wa ní àbọ̀ lónìí wípé àwọn set up àwọn constitute àwọn alábòójútó university tí wọ́n mọ̀ deal directly pẹ̀lú àwọn management tá a pè wọ́n ní the governing council of the university headed by Professor Shuaibu Oba Abdulrahim MPOM. Wọ́n sì fi àtàwọn tí wọ́n yàn kún wọn gẹ́gẹ́ bí National Universities Commission bí wọ́n ṣe gbé òfin rẹ̀ kalẹ̀ wípé ẹ̀yẹ bá ní ilé-ìwé tó dálẹ̀ ó ní iye ọmọ ẹgbẹ́ tó lè wà ń bẹ̀ ó ní iye àwọn aṣojú community gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ṣe gbé ìgbìmọ̀ tí wọ́n mójútó university kalẹ̀ bẹ́ẹ̀ náà ni àwọn board of trustee ni wọ́n tún mójútó àwọn tí ó máa darí university ní àwọn alábòójútó university. This governance arrangement has continued to provide stability, accountability, and visionary leadership, enabling the university to achieve remarkable milestones within a relatively short period of establishment. Àwọn àṣeyọrí tí a bá ní Muhammad Kamal University ó gbé òfùfẹ̀rẹ̀ bá ara wájú ni báwo ló ṣe fòfẹ̀rẹ̀ tó bá ara wájú. Àwọn nǹkan má lè gbàgbé àti nǹkan ìyanu tí ó ti ṣẹlẹ̀ nígbà tí Muhammad Kamal University tí ó bẹ̀rẹ̀ ní nǹkan tó kéré sí ọdún mẹ́ta tí university náà bẹ̀rẹ̀. Ìgbìmọ̀ alákòóso Muhammad Kamal University ń bẹ láàrin ANSARU Islam àti council wọ́n ní oore ọ̀fẹ́ láti sọ fún wa báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí àwọn tó máa ń mójútó yunifásitì tí wọ́n fi sọ fún wa pé yunifásitì yìí wẹ̀ ó dá wáyé ó já kẹ̀kẹ́ ní Muhammad Kamal University ọ̀ndàgbò rẹ̀ tọ́lọ́ ń sì ní kí wọ́n ó yege. Àwọn eléyìí ní jẹ́ ká mọ̀ pé Muhammad Kamal University kì í ṣe àwọn yunifásitì tó dúró déédéé tó dúró wá tó sì ní ọjọ́ iwájú kọ́lọ́ má jẹ́ kí ó bàjẹ́. Bó bá jẹ́ pé kúkú lọ́wọ́ táwọn ọlọ́run tó kún ni àwọn nǹkan kàwé tó ṣe é lò tó sì bá ìgbà mu l'ANSARU láti pèsè kalẹ̀ fún Muhammad Kamal University kó fi máa lọ. Pàápàá jùlọ bá jẹ́ pé university ó bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn science courses àwọn ní faculty méjì náà bí bẹ̀rẹ̀ faculty of science computing and information technology and faculty of humanity management and social sciences. Àwọn iṣẹ́ yìí wọ́n ní di àwọn laboratories. Àwọn nǹkan yìí ni ANSARU láti pèsè kalẹ̀ tí ó sì ṣe dáadáa tó jẹ́ ti ìgbàlódé tó bá mu. Òun náà ló fi jẹ́ pé ìgbà táwọn NUC táwọn wo yunifásitì yìí ìgbé kí ni wọ́n ti ṣe wọ́n ní pé ní nǹkan méjì kọjá pé ẹ̀kú oríire ẹ̀sìn àbáyọrí. Ẹlẹ́ẹ̀kejì
èyí tá a pè ní program accreditation yìí òun ni máa sọ pé yunifásitì gangan ni yunifásitì. Iṣẹ́ mẹ́ẹ̀ẹ́dógún ni mo kọ́kọ́ máa dé yunifásitì fi bẹ̀rẹ̀ bá a ṣe mọ̀ ní fakọ́ọ̀tì méjèèjì tí à ń wí yìí a ní cyber security, software engineering, computer science, a ní physics, electronics, a ní chemistry, a ní statistics and data science, a ní plant science and biotechnology ní faculty of science, computing and information technology. Tàbá wà lọ humanity, management and social sciences ìbẹ̀rẹ̀ láti rí BSc accounting, BSc business administration, BSc economics, káàtó wà máa kà wọ́n BA Arabic language, BA English language and literature, BA Islamic studies, BA history and international studies. Ó jẹ́ mẹ́ẹ̀ẹ́dógún tí a fi bẹ̀rẹ̀. Nígbà tí yunifásitì bẹ̀rẹ̀ ọdún kìíní ọdún kejì kí a tó lè ṣe program accreditation yìí, yunifásitì gbọ́dọ̀ pé ọdún mẹ́ta, àwọn ọmọ sì gbọ́dọ̀ bẹ̀rẹ̀ tí wọ́n ti wà ní year 3. Nígbà náà ọdún kìíní yunifásitì ò rọ́mọ ní mathematics àti statistics, ọdún kìíní yunifásitì ò rọ́mọ ní mathematics àti statistics. A sì gbọ́dọ̀ ṣe accreditation yìí bẹ́ẹ̀ yóò bá ti ṣe ọmọ ò lè lọ serve rìsọ́ọ̀tì ọmọ tó bá gba yunifásitì kò ṣeé lò òkúlónù kò ṣeé lò níta. So àwọn alákòóso yunifásitì lábẹ́ ìdarí governing council pẹ̀lú àṣẹ board of trustees wọ́n ní pé tá a bá tètè ṣe yóò rọrùn ju ká máa dájọ́ sí lọ. Báwọn ọmọ ṣe ń dé year 3 ni wọ́n ṣe program accreditation yìí. Alhamdulilayi rabbil alamin. Program accreditation wọn ní méjì wọn lọ́mọ ó mi pé mẹ́tàlá ni wọ́n lè ṣe ní yunifásitì lè ṣe. Mẹ́tẹ̀ẹ̀tàlá yìí ní yunifásitì ṣe ní October November 2025 tó sì jẹ́ pé gbogbo mẹ́tẹ̀ẹ̀tàlá ní yunifásitì yìí kiri ní gbogbo ẹ̀. Pẹ̀lú wípé mẹ́wàá nínú rẹ̀ wọ́n ní full accreditation status while 3 programs receive interim accreditation. Ìtumọ̀ rẹ̀ náà ni pé láàárín ọdún méjì àwọn tó ti ní interim yẹn mẹ́ta ni wọ́n tún padà wá wò pé ṣé n tá ní ẹsẹ̀ náà ni ẹ̀ ń ṣe àmọ́ táwọn ọmọ ọbẹ̀ náà bá ti parí àwọn náà is a pass wọ́n pass rẹ̀ dáadáa àwọn ọmọ náà pẹ̀lú òkú Ọlọ́run lẹ́ẹ̀míì wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ service wọ́n bẹ̀rẹ̀ sí ní graduate gbogbo àwọn adájọ́ pé ọlọ́mọdé wa kù mọ́ gbogbo wọn náà ló já wà ń bẹ̀ kí convocation alákọ̀ọ́kọ́ tí wọ́n fẹ́ kọ́ máa di university ó ṣe Ọlọ́run tó ṣojú ẹ̀ ní gbogbo wa. Àwọn mẹ́wẹ̀ẹ̀wá yìí òun ni wọ́n pè ní gbójúmẹ́ ẹ̀ máa ṣe lọ gbọ́dọ̀ wá bẹ́ẹ̀ ìgbẹ́kílẹ̀ ṣe ń bẹ̀rù ó dẹ́yìn ọdún márùn. It is important to note that interim accreditation is also a successful accreditation status. Mathematics àti statistics tí àwọn yunifásitì láwọn ò ti rí ọmọ ń bẹ̀ aláyọ̀ láti sọ fún wa pé tí wọ́n bá fi lọ́mọ bẹ̀ lọ́dún yìí ẹni tí ó tún padà wá ṣe resource verification lórí ẹ̀ tí wọ́n lè sọ pé ẹni bẹ̀rẹ̀ abẹ́ ẹni bẹ̀rẹ̀ àmọ́ wà ní àmì. Ní mathematics yunifásitì ti rọmọ kan, ní statistics and data science yunifásitì rí ọmọ méjì tó mìíràn pé yunifásitì courses méjèèjì yìí náà àwọn náà kún Ọlọ́run jẹ́ kí ó bá dá sí. Lẹ́yìn ìgbà tí ìtọ́fà eléyìí tàbí àwọn ọmọ tá a rí yìí ni pé àwa jama ANSARU Islam gẹ́gẹ́ bá a ṣe ṣe níbẹ̀rẹ̀ ẹ̀ńtà tí àwọn BOT kan sọ fáwọn government council ni pé ẹ̀ńtà la jẹ́ àgbà represent òun ni ìmọ̀ kí ó gan fún rẹ̀ ìmọ̀ tìwé yìí àṣekún oore pé o ṣe dáadáa nígbà tí wọ́n á fún ọ lẹ́sàn-án mo fìyìn sí i fún ọ òun ló bí gbogbo nǹkan yòókù amálàjẹ́ àgbà àfa onímọ̀ kéwù pàmbélé jama ANSARU Islam wa ni gbogbo ọmọ tí ó bá máa ṣe Islamic studies àti Arabic owó wọn 300,000 àwọn san 100,000 fọmọ àkọ́kọ́ àwọn aláṣẹ yìí mẹjá gbọ́dọ̀ tóbi fúnra wa. Bákan náà ni àwọn government council kan sí BOT pé àwọn endangered programs yìí à ń pè wọ́n ní àwọn endangered programs so ibi tí a bá ti fi kíyèsí ó lè bọ́ ọlọ́mọdé bọ́ wọn lọ. Àwọn endangered programs yìí ẹ bá wa dí owó tiẹ̀ náà kù wọ́n sì dí owó tiwọn náà kù tí ANSARU Islam san 100,000 lórí gbogbo àwọn tó bá wọlé ní ìgbẹ́. Àmọ́ nígbà tí ìkéde ó fi jáde ní last year táwọn BOT láwọn agree sí eléyìí admission ti fẹ́ẹ̀ parí ó sì ní àwọn nǹkan tí yẹn gbọdọ̀ ní tọ́wọ́n fi lè wọlé sí ibẹ̀. Adéta náà pé pẹ̀lú ògbó Ọlọ́run àwọn ọmọ tó pọ̀ yóò wọlé síbẹ̀ ní ọdún yìí.
ẹlẹ́kẹta lára àwọn ẹ̀rí jẹ́ mi ìṣó pé Muhammad Kamal University ó ti wá láti dúró ó sì fẹsẹ̀ wálẹ̀ gbẹ́múgbọ́mú òun náà ni pé tí gbogbo àwọn tí a wà lọ́kùnjá ní 2023 nígbà tí wọ́n fi fún wa ní provisional license wọ́n sọ fún wa ní pé àfọyín àwọn owó òbẹ́ wa lè ṣe ẹgbàá ẹ máa mú lọ ìtumọ̀ provisional license àwọn owó bẹ́ẹ̀ bá lè ṣe àyíká nǹkan wa kan wọ́n ti wá pé níta ni wọ́n máa ṣe yìí ṣé wọ́n ń ṣe bá a ti ní wọ́n ṣe èyí wò lápẹ̀ ní institutional accreditation tí yóò wáyé from 20th to 23rd of April 2026. Mo láyọ̀ láti report on behalf of the BOT wípé nígbà tí àwọn NUC tún wá Mohammed Kamaludin ó tún wẹ̀ ó dá kẹ́ńkẹ́ tí ó kí àwọn tó wá tó lọ náà wọ́n ti sọ pé àwọn fẹ́ẹ́ má rí iléèwé ọlọ́dani tí wọ́n ti ń ṣe bí Muhammad Kamaludin University bí ti ń ṣe ọlọ́run máa ṣàjẹ́ kí ìṣẹ̀lẹ̀ náà bẹ̀rẹ̀ dáadáa. Lọ́wọ́lọ́wọ́ báyìí bí ó ti láyọ̀ láti sọ fún wa pé Muhammad Kamaludin University tí ó bẹ̀rẹ̀ pẹ̀lú iṣẹ́ mẹ́ẹ̀ẹ́dógún àwọn olùdarí yunifásitì náà wọ́n ti ní iṣẹ́ mẹ́wàá ọ̀tọ̀ọ̀tọ̀ kọ́sìsì mẹ́wàá gbáko tí wọ́n tún fẹ́ fi kún lọ́dún yìí ọlọ́run máa ṣàjẹ́ rọrùn. Eléyìí tó jẹ́ pé owó pé ẹ máa bọ̀ wá wò wá bí o ti pa yunifásitì láti pé ẹ̀sán ọlọ́run dákun mẹ́jà wá ń tẹ̀ máa. Àwọn sẹ́wò làwọn ṣẹ́ náà the proposed programs include Bachelor of Laws LLB, Faculty of Law ń bọ̀ wá Muhammad Kamaludin University lọ́dún dáwọ̀ yìí tí wọ́n ti máa ṣe Sharia, Islamic and Common Law tó sì máa ṣe Common Law. So tí ẹ bá débẹ̀ àwọn alákòóso yunifásitì kóòtù mọ́tòkọ̀tù náà wọ́n pè kóòtù tó máa ti máa kẹ́kọ̀ọ́ kóòtù tí wà ń bì báyìí lọ́ọ̀lá ẹ̀bì òun náà ti wà ń bì tí wọ́n sì ti ṣètò rẹ̀ tí ọlọ́run sì ṣàlùwà àwọn èèyàn rí tán fún yunifásitì ní ìwé tó táwọn ọmọ olò fún mẹ́rin. Lára rẹ̀ òun náà ni BSc Nursing Science Nursing òun náà bẹ̀rẹ̀ lọ́dún ìpẹ̀lú gbọ́dọ̀. Lára rẹ̀ ni Medical Laboratory Science, Physiotherapy, Public Health, Community Health Science, Environmental Health Science, Health Information Management, Information Technology and Health Informatics. Ẹlẹ́ẹ̀kẹwàá òun ni kọ́ọ̀sì kan tó jẹ́ pé ẹnìkan ò tí ì ṣe ní yunifásitì Muhammad Kamaludin University ní àkọ́kọ́ yunifásitì tí ó ṣe ní Nàìjíríà òun ni Complementary and Alternative Medicine ká ìmọ̀ ọ̀nà ìwo ni ìmójútó ni ìlera lọ́nà àbáláyé ọ̀nà kí ni wọ́n pè lábáláyé ní ti babaláwo ọ̀nà àbáláyé ni pé nílẹ̀ China ó ní bí wọ́n ṣe máa tọ́jú ara wọn tó ń pè ní acupuncture nílẹ̀ India ó ní bá ṣe ń tọ́jú ara wọn nínú Islam ó ní bá ṣe máa tọ́jú ara wọn tó ń pè ní prophetic medicine lọ́nà ti ṣẹ̀ríà tó jẹ́ sunna ti Anna Muhammad lọ́wọ́lọ́wọ́ báyìí Muhammad Kamaludin University ti ṣí CAM clinic hospital táwọn èèyàn ti ń wá tó jẹ́ pé wọn ò ní lóògùn wọn máa tọ́jú wọn ni wọ́n ń bẹ́ẹ̀ báyìí tọ́ndà ìlú ní clinic Muhammad Kamaludin University àwọn èèyàn wá alákọ̀ọ́kọ́ university ṣe lọ́fẹ̀ẹ́ ọlọ́run ṣe ni ẹni tí mo lè sọ mẹ́rin eléyìí kò sínú rìpọ́ọ̀tì òun ni pé ààrẹ ni tó lu ọ̀pá wá tó fẹsẹ̀ rìn lọ ní. Institutional development bí university ṣe jẹ́ pé ọmọ náà ni láàrin àwọn university ń bẹ ní ayé ní Nàìjíríà the board is pleased to report ipe university bẹ̀rẹ̀ wọ́n ń gbòòrò sí kìí ṣe bá a ṣe bẹ̀rẹ̀ ló wà yìí ibi tá a dòkó lónìí bí o ti ń sọ fún wa pé kọ́pọ̀ ẹnìkan kan wá láti ta láti wá ṣe ibi tá a wà tá a dòkó sí àti chair tí ń bẹ́ẹ̀ ni àti iná tí ń bẹ́ẹ̀ ni àti fáànù tí ń bẹ́ẹ̀ ni àtàgà tá a dòkó ni àti tébù ni Muhammad Kamaludin University ló ṣe é fún ara rẹ̀. Àbọ̀dù jẹ́ ká mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí yunifásitì bá ti ń nídìí náà ni bàbára ṣe mọ̀ bọ́wọ́ ìrírí bá ṣe mọ̀ náà ní ṣe fi ń bọ́jú àmọ́ gbogbo àwọn nǹkan iná ló kúnra wọn ló fojú sáàrin ara wọn tí yunifásitì náà fi ń lọ sí iwájú sí. Báwo ni yunifásitì ṣe ń rọmọ sí?
ọ̀nà àgbà tí yunifásitì gbà rọ́mọ ó jẹ́ nǹkan tó dùn mọ́ ìyànnú wípé nígbà tá a bẹ̀rẹ̀ pẹ̀lú àtìlẹ́yìn ọmọ alájà àgbà Dr. Abubakar Bukola Saraki, the former Senate President of the Federal Republic of Nigeria, tí a gbọ́ ní on the 25th of November 2023 tó sì gbọ́ pé àwọn ọmọ ọgọ́rùn-ún òun lẹ́kọ̀ọ́ fọdún mẹ́rin ó ti sanwó ọdún kìíní ó ti sanwó ọdún kejì ó ti sanwó ọdún kẹta ọlọ́run tó dáàbò bọ́ fún yíyọ̀ǹda tó fẹ́kẹ́ ó sì má bàbá sí ẹgbẹ́ ọ̀dọ́ máa dá sí pẹ̀lú eléyìí òun nígbà náà mo láyọ̀ láti sọ fún wa pé gbogbo yunifásitì àgbègbè láìsẹ̀nsì nígbà kan náà kò sí kankan tó lọ́mọ tó Muhammad Kamaluddin University. Muhammad Kamaluddin University lọ́jọ́ bẹ̀rẹ̀ wọ́n ní 147 pioneer students lẹ́gbẹ́ àwọn àkọ́kọ́ ọmọ ti university gbà. Nígbà tó di ọdún kejì ọba tó fò kó ìsíwájú díẹ̀ ọmọ tí wọ́n jẹ́ ọ̀fàlélígba 206 ìgbà onímẹ́fà ní 147 to 170 to 206 àwọn ọmọ táwọn wọlé lọ́dún yìí tọ́sẹ̀ parí first semester àwọn ní 206 tí gbogbo ọmọ tí ń bẹ yunifásitì lé ní ọgọ́rùn-ún márùn-ún bí àṣẹ sọ̀rọ̀ yìí. A dúpẹ́ pé gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ ọlọ́run ní kó máa jọra wọn tọ́run jọ máa dá sí i. A lè máa wò ó pé ó kò tí ì tó kó pọ̀ sí i àmọ́ ọ̀rọ̀ ń bọ̀ wá bẹ̀ nǹkan tí ń bẹ́lẹ̀ bá a bá fi lọ gbọmọ jù bẹ́ẹ̀ lọ àyè lè má fẹ́ gba àwọn ọmọ mọ́. Changes in the composition of the board of trustees. Àwọn board of trustees wọ́n ní àwọn board of trustees wọ́n ń kópa ribiribi lórí ọ̀rọ̀ Muhammad Kamaluddin University. Wọ́n ń fi owó dá sí, wọ́n ń fi ara dá sí, wọ́n ń fi òye làákàyè àtọgbọ́n tọ́lọ̀ fún wọn wọ́n fi ń dá sí láti máa tukọ̀ Muhammad Kamaluddin University. Eléyìí tí wọ́n ń ṣe yìí náà fa ìdí pàtàkì tí yunifásitì náà fi ń lọ òkè tí fi ń lọ òkè tí fi ń lọ òkè. Ó ṣe ní láàánú ó sì bani lọ́kàn jẹ́ wípé àwáyé ikú òsì bá a ti wáyé páàlú náà láàárín. Nínú àwọn márùn-ún tí wọ́n lọ sí Àbújá tí Ọlọ́run fi wọ́n sọ̀gbẹ̀gbẹ̀ oríire yìí bàbá wa honourable justice Abdulmuttalib Ahmed Ambali àwọn ni wọ́n kọ́kọ́ lọ. Nígbà tó tún yá nínú ọdún yìí bàbá wa Alhaji Àgbà Tànà Samahatu Sheikh Abdulkadir Muhammad Kamaluddin the late Khalifa Adaby and distinguished trustee tí wọ́n sì tún jẹ́ the pioneer visitor to Muhammad Kamaluddin University àwọn náà jáde ní ayé eléyìí òfò ní fún gbogbo mùsùlùmí ayé Ọlọ́run kó dàpọ̀ kó mọ́ sábà wá di kó bá wa kí wọn kó bá wa dè wọn kó sì yá fún wọn. Bàbá gbogbo bọ́ọ̀dù à ń sọ pé kó làbá bá ti gbọ́ tá a sì wá mẹ́gbà kan sí láàrin ara wa báyìí àti ìsọ̀kan ara wa yìí à ń sọ pé agbára wa kẹ́dùn pẹ̀lú ikú àwọn ẹni tí wọ́n lọ yìí àtàwọn míì náà tí wọ́n sínú board of trustees àmọ́ tí wọ́n jẹ́ mẹ́mbà ANSARU Islam Society of Nigeria kí Ọlọ́run kó dàpọ̀ kí ó bá wa kí wọn. Àmọ́ nǹkan tó dá wa lójú ni pé dáadáa tí wọ́n ṣe é lẹ̀ yóò máa jẹ́ nǹkan tí yóò máa tọ́ àwa tá a wà lẹ́yìn tí yóò máa tọ́ wa sọ́nà láti máa ṣe dáadáa. Board of trustees sọ fún wa pé gẹ́gẹ́ bí ìṣe àti àṣà ohun tí ó dá Muhammad Kamaluddin University tí ó dá lẹ̀ bọ́ọ̀dù láyọ̀ láti sọ fún wa pé Khalifa bàbá wa Alhaji Àgbà tèmi Samahatu Sheikh Mustapha Muhammad Kamaluddin wọ́n ti gbapò fún bàbá wa Sheikh Abdulkadir Kamaluddin gẹ́gẹ́ bí eléyìí àwọn náà automatically wọ́n ti assume membership of the board of trustees of Muhammad Kamaluddin University and the second visitor to Muhammad Kamaluddin University. Kí Ọlọ́run jẹ́ kí ìgbà tiwọn náà kó sọ̀fà sóore kó sọ̀wá sí ayọ̀ kí Muhammad Kamaluddin University kó máa tẹ̀síwájú sí tí máa wá ń dá báyìí kó tó máa wá dá sí. Ní àfikún àwọn tí wọ́n lọ yìí ó pàgàrà bá wa board of trustees wá ń jẹ́ kí gbogbo ilé ó mọ̀ báyìí pé ó lè jẹ́ pé padà máa gbọ́ ni àmọ́ pẹ̀lú ògbó Ọlọ́run àwọn báyọ̀ dá lọ́wọ́ gbogbo jẹ̀mọ́ báyìí pé àwọn ó ṣe àfikún àwọn ní board of trustees Muhammad Kamaluddin University táwọn tó fa àwọn èèyàn ní àwọn ọ̀tàn kòrú tí wọ́n láníyàn rí tí wọ́n dárí sí bí wọ́n lè fi kúnṣẹ́ dáadáa tá à ń ṣe yìí
tí wọ́n lè fi kún ní ọwọ́. Bọ́ọ̀lù tó ṣàdúrà lẹ́ẹ̀kan sí pé kọ́lọ́n kó mú wa dó kó má dà wá rú, kọ́lọ́n kó ṣe ní ọ̀la wa yóò máa dà ní òní wa lọ, ó ní wọ́n sì máa dà ní ọ̀la wa lọ. Kọ́lọ́n wá fún wa ní àlàáfíà, ọgbọ́n, òye àtàlẹ́sìkì láti fi tẹ iṣẹ́ sí bàbá wa Samaha tó ṣe kọ́mọ́ kí n máa bí nàbí bí láì Musa Adaby, the founder and thousand of Nigeria tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n ṣe. Bí èèyàn tẹ́lẹ̀ ní ìyọlọ́mọ kan tọ́lọ́mọ ẹ̀kọ́ tó lè wọ́n mọ́ wọn. Gbogbo tá a máa ń wí yìí kò ṣàdédé ṣẹlẹ̀. Ẹ rí i pé Ọlọ́run ló sọ pé a ti kọ́kọ́ àwọn financial report ká tó di pé à ń gbọ́ ọ̀rọ̀ ilé. Ní owó tá a ní ilé àwọn ní àwọn owó yìí níbo ni wọ́n ti ń wá. Bọ́ọ̀lù jẹ́ ká mọ̀ pé ààbò ètò kún lọ́wọ́ kò tó bó ṣe yẹ kó rí. Pàápàá jùlọ pẹ̀lú àǹfààní tí a jẹ́ àgbà sí fún gbogbo ayé fún sí gbogbo ọmọ mùsùlùmí. Tábà ní gbogbo mùsùlùmí ayé dá sí ọmọ kàwá ní yunifásitì, pàápàá jùlọ nílẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ nílẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ ní West Africa kò pọ̀ jù káwá ní gbogbo mùsùlùmí wọn ní nǹkan tí wọ́n ń dá sí ọmọ kàwá ní yunifásitì. Àmọ́ bó ṣe wọ Ọlọ́run ní ṣe ọ̀la rẹ̀. Tòun ti bẹ́ẹ̀ náà bó ṣe jẹ́ pé kò sáànú láti ibi tó pọ̀ jábúrẹ́tẹ̀ yìí, Ọlọ́run ò fi ANSARU Islam kò fi wá sílẹ̀. Gbogbo tí ẹ má jẹ́ rìpítì gbogbo àwọn mìtánù jẹnẹrétọ̀ ohun gbogbo nǹkan kan ẹjẹ́ ni ó fi eléyìí nílé ẹ̀gbọ́n ti kà fún alẹ́ kí n tí kò kọ́lá sára kì í ṣe aláàjì tájú ní ilé kù, aláàjì wa Kọ́lákalẹ́ Kàwú, aláàjì wa olóyè ẹgbẹ́ senate president Kọ́lá Sàràkí tó jẹ́ pé òṣèlú ló gbé débẹ̀ tó gbilẹ̀ omi tá à ń sọ yìí tí yunifásitì ń lò lónìí. Ọlọ́run kọ́ mọ́ ṣàbàwà tó pẹ́ fún gbogbo wa. Àmọ́ láì ní bẹ́yìn wò ẹni tó bí yẹniyẹni kẹ́ni lè ṣe mí. Ẹni tí a fi ṣe lára àwọn board of trustees, àwọn ni wọ́n kọ́kọ́ gbé ẹrù wọn níbi tí ó ti wù. Ẹ má gbàgbé pé ìkan lára àwọn board of trustees yìí ló sunkún bọ́mọ rẹ̀ nílé tó fi kó owó jọ kí yunifásitì náà tó bẹ̀rẹ̀. Èyí ń first vice national president engineer Sọ́lé Yusuf Ìdélókè. Ká má gbàgbé pé bàbá wa pro chancellor and chairman of the governing council of Ọ̀ṣọ́ Ọba Ibrahim, ọ̀rọ̀ tí wọn ò tiẹ̀ ló ń kà kò ṣeé sọ. Gbogbo ìgbà tí yunifásitì bá ti sọ pé à ń bẹ̀rẹ̀ gbé nǹkan báyìí ni wọ́n sì wọ́n sì wọ́n sì lóyún náà. Kódà yìí tá à ń ṣe yìí gbígbọ́ 4 million, gbígbọ́ 2 million, gbígbọ́ 1 million, wọ́n sì gbogbo ìgbà tí yunifásitì bá ti ní àlejò owó kò sígbà tí chairman of the governing council tí ò ní fowó lẹ̀. Ká tó wá ní bàbá olórí bàbá Àfọlábí, àwọn kan fúnra wọn ní ẹgbẹ́ kájú kó máa dáwọ́ kó máa mílíọ̀nù. Wọ́n ní sẹ́lẹ̀ lórí ANSARU Islamic àwọn tọkọ̀ pé tí wọ́n lè bẹ́ẹ̀ náà làwọn sábà ní bẹ́ẹ̀ náà Alhaji Ọlá Yusuf àbí ká tó wá sọ Alhaji Abdulfatah Isani Abada Foundation pẹ̀lú gbogbo dáadáa tó ṣe. Abálájẹ́ òdìkú tù mí tó jẹ́ pé kọ́kọ́rọ́ kan tó gbé ní ajá jẹ́ èyí ló sọ pé ó ní bá ti ti ANSARU Islamic ojú ti èmi náà. Àwọn ọ̀nà yìí ni ìrẹsì ọ̀dà ní àwọn ọ̀rọ̀ ìrànlọ́wọ́ tí wọ́n àkọ́kọ́ ẹ̀ láàárín àwọn board of trustees náà ni ó ti wá. Àmọ́ nígbà tó di sáà tó ṣàlọ díẹ̀, àwọn á rí i pé ọgbọ́n là fi ń ṣe é, àmọ́ tó bá yá ọgbọ́n ò lè gbé mọ́ àfikún orí bí ṣe rí. A gbọ́dọ̀ ní àwọn professors ní gbogbo àwọn program ẹ̀ pé táwọn ọmọ bá ti parí wọ́n bẹ̀rẹ̀ ẹni tí bẹ̀rẹ̀ ṣe masters ẹ̀sìn ẹ̀rẹ̀ pé nígbà táwọn ọmọ bá parí náà kí a tó lè bẹ̀rẹ̀ àwọn postgraduate studies ní àwọn bíróòtì. Wọ́n kó àwọn management níyànjú, wọ́n sì yọjú sí the second vice national president Alhaji Sharafuddin Alabelewe tí wọ́n ṣáájú wípé àwọn gba professor kan fún yunifásitì lọ́dún kan at the sum of 12 million naira. Irú eléyìí náà ọlọ́mọṣà yóò pọ̀ bàbá láwọn tó lè ṣe eléyìí èyí náà ti kú ní inú ọ̀bẹ̀rún bí ó ti wájọ́ ní wàhálà ìgbé gbogbo ọ̀nà tí kálukú bá lè rìn ká fèrè lé tó pọ̀ pẹ̀lú ògbọ́lọ́hún tẹ́ bá sàtọ́dún kan kó tó dọdún míì insha Allah ó ti bú wọ́n san owó àwọn òṣìṣẹ́ insha Allah. Eléyìí ni ìpèpè síbi wí kí gbogbo wa ká fún ṣòkòtò wa. Our president in his mouth, MKU is a baby, we must nurture it. MKU ọmọ tàbí àsìkò lẹ̀wọ́ àgbéyè láti gbé ìlú ògbọ́rọ̀ tí wọ́n sá mí dára. Muhammad Kamaru bí wọ́n wá ní ọlọ́run sì já gbé lágbéyè
we must nurture it in the voice of the national president ANSARU Islam Center of Nigeria, which represents Chairman Board of Trustees Muhammad Kamaluddin University. Ẹ jẹ́ kó wà lápọ̀ọ́lẹ̀ báyìí wípé tòun ti bí ó ṣe nira tó fún ANSARU Islam láti bẹ̀rẹ̀ Muhammad Kamaluddin University gẹ́gẹ́ bíi pé ANSARU Islam ni olùdásílẹ̀ àwọn sì ni olówó orí Muhammad Kamaluddin University. ANSARU Islam ló ní kẹ́ àti proprietor of the university. Gbogbo wa bàbá ANSARU Islam ló ní ANSARU Islam tó lọ́wọ́. Tó lọ́wọ́ bàbá president sọ pé gbogbo wọn tó lọ́wọ́ òun àjọ ní Muhammad Kamaluddin University. Wọ́n ní gbogbo ẹni wọ́n ti kọ́ kalẹ̀ pẹ̀lú ìbò. Wọ́n ní gbogbo wa tó bá jẹ́ pé gbogbo wa ANSARU Islam a gbọ́dọ̀ mọ̀ pé àkóso ìwà owó ìṣesí ìfúsí tí yunifásitì nídìí responsibility ẹnìkọ̀ọ̀kan wa ni. Gbogbo àwọn tọ́lọ̀ ti ṣàánú wa lára wọn. Gbogbo àwọn tọ́lọ̀ ti ṣàánú wa iye kan ò sì kéré láti fi yẹn sí sáwọ́ sí Muhammad Kamaluddin University. Tó bá jẹ́ pé à ń sọ pé àwa la ní àwa ní proprietor rẹ̀ kì í ṣe ẹnu nìkan láàmú bí ní a fi ṣe àtìdásí a fi ní Muhammad Kamaluddin. Lára àwọn bí ó ti bàbá wa engineer Sọ́ọ̀lù Yusuf Idodoku in his mouth wọ́n ní pé your mouth should be where your money is. Tó bá lọ fẹ́ sọ̀rọ̀ fẹ́ lẹ́nu jẹ́ sí pé ìwọ náà ń dá sí financially. Wọ́n ní yunifásitì lọ́wọ́lọ́wọ́ báyìí kí ti ń gbòòrò sí o, ọmọ ń pọ̀ sí o, ẹ̀kọ́ fẹ́ pọ̀ sí o, pàápàá jùlọ law tó fẹ́ gbà àti health sciences tó jẹ́ pé eléyìí yóò improve physical infrastructure, laboratories, student hostel ó gbọ́dọ̀ lékún, classes ó gbọ́dọ̀ lékún, laboratories ó gbọ́dọ̀ fún nọ́ọ̀sì lásán laboratory di 9 lòun nìkan nídìí, èyí tó di laboratory 6, èyí tó di 3. Gbogbo àwọn nǹkan yìí ni a gbọ́dọ̀ ṣe tí ń jẹ́ ká mọ̀ pé àti ìdẹ́bi kankan àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ká sọ́kòtò wa ká fún bẹ́ẹ̀lìtì wa kọ́nà ń jẹ́ kí òṣèré ni. Bọ́dọ̀ tọ́ sí tiwa ní àwọn sọ báyìí fún wa fún gbogbo àwa tá a náwó pàwọ́ra ní Muhammad Kamaluddin University ní yàdó tí ò gbọ́dọ̀ pẹ́. Àwọn sọ fún wa pé yunifásitì gbẹ̀gbẹ̀ 100 million naira ní yàdó torí pé ní yàdó báyìí ni wọ́n ní di 100 million naira torí pé àwọn NUC wọ́n ń bọ̀ wá fún resource education kẹ́sì tó dé gbogbo àwọn nǹkan yìí ó gbọ́dọ̀ ti wà ńlẹ̀ ó gbọ́dọ̀ ti délẹ̀ eléyìí ni wọ́n máa ń pè ní intervention fund kó lè bá gbó ọlọ́mọdé owó ọlọ́mọdé owó nù kìí sowó ìdàgbàsókè ọ̀tọ̀ àmọ́ ọlọ́mọdé owó ìdàgbàsókè ìtọ́nù jẹ́ kí ó máa dá sí gbogbo àwọn nǹkan tí wọ́n ní ìdíkó wà ń bi rìpọ́ọ̀tù yẹn náà tí wọ́n kọ kalẹ̀ fún wa. Pàápàá jùlọ lẹ́yìn ilé yunifásitì di owó tá a ti gbọ́dọ̀ ìkútù àwọn èèyàn. Gbogbo ẹni sọ pé afẹ́ báyìí à ń wá sí àwọn àgbẹ̀ǹgbẹ̀. Eléyìí ṣe iléeṣẹ́ ìjọba tí ẹ kàn máa báyìí. Ẹni tó bá wá ó gbọ́dọ̀ ní fáàlù tí ó áàdì sí yunifásitì. Owó tí ó sì gbà ó kéré tán tọdún kan ó gbọ́dọ̀ wà ńlẹ̀. Nísìnyí yunifásitì eat from hand to mouth. Bí yunifásitì ṣe ń rówó bẹ́ẹ̀ náà ni wọ́n fi ń ṣe kìló kan táwọn ti ní kọ́bọ̀ kìló kan ìgbà míì owó tí o ti wọlé ni wọ́n máa fi palẹ̀ mọ́ nǹkan tí ó kàn tí ẹ bá ṣe àwọn èèyàn dáadáa tọrọ ń kó kalẹ̀ tẹ́lẹ̀ bí ó kàn ní ẹ má dà pọ̀ ní ẹ̀sìn báyìí ẹ má dà pọ̀ ní. Ládàá yẹn rí ẹrú ọlọ́run kan ọmọ àlájá àgbà náà nígbà tá a fẹ́ ṣe program accreditation gbogbo ayé wò pé níbo ni wọ́n gbé gbà ní ọ̀dọ̀ ni wọ́n gbà ṣe ẹrú ọlọ́run sì ni ẹ má jẹ́ nìkan kan mọ̀ pẹ́ nìyí ẹ sì má dà pọ̀ ní fẹ́ nìkan kan 21 million naira òun ní mo fi kalẹ̀. Ọlọ́run jẹ́ rúdò pọ̀ láàrin wa. Lónìí à ń sọ pé àṣeyọrí náà ó kún síbi tí kálukú sí owó yunifásitì ní ìdí owó. So nígbà tó wá nídìí owó àwọn nǹkan tó wá nídìí lẹ́yìn owó tó fẹ́ lò òun wá ní owó. Nígbà tó wá nídìí owó tó wá nídìí nǹkan tó bá bàrà òun tó ní owó. Ọlọ́run tí ó gbé wá láti owó ní yunifásitì nídìí. Pàápàá jùlọ àwọn nǹkan kàwé ìkẹ́kọ̀ọ́ a fẹ́ kí àwọn ọmọ wa kán máa wà half-baked. Gbogbo tí wọ́n máa kọ́ tó jẹ́ pé yóò wà internationally world competitiveness ti jẹ́ pé gbogbo yunifásitì máa lọ láyé. Ọmọ mẹ́ta máa jẹ́ ọ̀gọ̀dọ̀ yunifásitì mi kó máa wò wà lára pé kí ni wọ́n
gbogbo tó bá ń ṣe láyé lọ́wọ́ kábàdúrà náà gbọ́dọ̀ lè ṣe. Then procurement of specialized teaching, laboratory and clinical equipment, expansion of library resources and ICT facilities, recruitment of more academic and teaching and non-teaching staff, successful commencement of university programs in law and health sciences. Every contribution, gbogbo tí ẹ bá dá, bó bá ṣe lè wò kéré o, bó bá ṣe lè wò tó pọ̀ tó, òun náà dá sí iye kan ò kéré gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe kọ́ wa bó ṣe sọ fún wa nínú Al-Qur'an. Èso tẹ́rẹ́tẹ́rẹ́ náà ni wọ́n di ibùdó tí a bá jọ dáa tí a fọwọ́ kúnra wa tá a fi ọwọ́ ó sì mọ́. Ẹ má gbàgbé pé nǹkan pàtàkì tí Muhammad Kamal University wá ṣe òun ni pé ó wá sí bàbá wa lájẹ́ àgbàdo ẹni tí ó mọ̀ pẹ́ lọ. Ó sọ bàbá di ẹni tí ó mọ̀ pẹ́ lọ pé it has come to preserve the legacy and enduring educational legacy of our father Sheikh Muhammad Kamaluddin Habibullah Musa Al-Adaby. Ní ìparí, within less than 3 years of its establishment, Muhammad Kamaluddin University has evolved from a newly licensed institution into a fully operational university that has continued to record remarkable milestone in academic development, quality assurance, and institutional growth. The board is pleased to report that the university has successfully completed all major regulatory milestones expected of a new institution. It has secured accreditation for all the 13 programs presented to the National University Commission, with 10 programs receiving full accreditation and 3 programs receiving interim accreditation. While the remaining 2 pioneer programs, BSc Mathematics and BSc Sciences and Data Science, are now positioned for accreditation following the successful enrollment of students after the university's strategic tuition fee review. The successful institutional accreditation exercise conducted in April 2026 further affirms the university's sound governance, structure, prudent management, quality assurance, culture, and compliance with national standards. The board is pleased to report that the university has also continued to witness steady growth in student enrollment, expansion of academic facilities, a strengthening of its human and material resources, and strategic preparation for the commencement of professional programs in law and health sciences. These accomplishments have been made possible through the unwavering support of the ANSARU Society of Nigeria, the Board of Trustees, the Governing Council, donors, development partners, and numerous well-wishers who have continued to invest in the university's vision. As the educational flagship of the ANSARU Society of Nigeria, Muhammad Kamal University belongs to every member of the society. Kò sí èméjì ń bẹ̀ o, ẹnìkan bá wá dúró, àwọn tá a kò kóyì, àwọn ANSARU Islam, àwọn alámi Muhammad Kamaluddin University. Its continued growth and sustainability therefore require our collective commitment, prayers, advocacy, and financial support. Bàbá bẹ́ẹ̀ bá ṣe ń dáwó ẹ̀yà ìjọba fàdúrà lọ́wọ́. Ibi owó wa ọlọ́mọdé owó kùdù. Gbogbo owó tí yẹn bá ń dá ọlọ́mọdé ó ṣoṣo rí. Owó kan ni mò ń sọ fún yín tó kọjá hundreds of millions tàbí ṣe accreditation tó ń ti bó ṣe rí náà àdúrà gbà ọlọ́run nínú ìjọ tiẹ̀. Àwọn àkànnáwó lọ tí wọ́n sì ní àṣeyọrí. Every investment in the university is an investment in the future of Islamic education, youth empowerment, national development, and the preservation of the global educational legacy of Sheikh Muhammad Kamaluddin Habibullah Musa Al-Adaby. Board of Trustees respectfully appeals to this distinguished National Delegates Conference to adopt the university as a collective responsibility by mobilizing individuals, branches, district zones, corporate organizations, philanthropies, and friends of the society to support its development initiative. Eléyìí ni pé gbogbo wa gbogbo ọ̀nà tí ẹ lè gbàdá sí ni ọgbà dá sí. Ọmọ rẹ ni, ọ̀rẹ́ rẹ ni, ẹbí rẹ ni, ará rẹ ni, ọmọ rẹ ni. Báwa kò wá wá pé kó wá dá sí ìdáǹṣe. Torí wípé gbogbo ẹni tí wọ́n ń dá sí Muhammad Kamal University ń dá sí tọ́lọ́run, ń sì dá sí Islam. Through
sustained collaboration and shared commitment, the university will be better positioned to expand its program, strengthen its infrastructure, enhance research and innovation, and fulfill its mandate of producing graduates who are intellectually sound, morally upright, and globally competitive. On behalf of the Governing Council, Board of Trustees, Senate, management, staff, and students, we express a profound appreciation to the leadership and entire membership of the ANSARU of Nigeria for their unwavering support and confidence in the university. We pray that Almighty Allah Subhanahu wa Ta'ala will abundantly reward every contributor, bless society with greater strength and unity, and continue to make Muhammad Kamal University a beacon of knowledge, faith, and service to humanity for generations to come. Service at one now. May Allah Subhanahu wa Ta'ala bless ANSARU of Nigeria, preserve its noble heritage, and grant enduring success to Muhammad Kamaluddin University. Amen. Alhaji Chief Suleiman Layiwola Afolabi, Chairman, Board of Trustees, Muhammad Kamaluddin University, and signed by the Secretary to the Board, Engineer Musa Mustafa Kamaluddin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Allahu Akbar. Ọlọ́run tó di jù báwọn lọ. Ìjọba Allahu Akbar. Ọlọ́run mọ́sá ìdára rí àwọn afárá pẹ́ tí ó bá tún yí padà wọn lápẹjọ máa dá sí. Bismillahir Rahmanir Rahim ẹ̀yẹ kọ̀ọ̀kan. Bismillahir Rahmanir Rahim. Nígbà tí wọ́n ń ka rìpọ́ọ̀tù lọ́wọ́ àwọn afárá tí wọ́n wọlé wọ́n pọ̀. Àwọn bàbá àwọn alápá wọn wọlé ọlọ́mọsàgbé ayé wọn pẹ́. Àwọn bàbá Chidinma Malete, bàbá dọ́kítọ̀ wọn wọlé. Àwọn bàbá national mission fún Adaby Al-Kamaliya wọn lè ti wọlé tipẹ́tipẹ́. Àwọn afáwa Dr. Abdulrafi Sheikh. Àwọn bàbá wa tí wọ́n jẹ́ àjánásí àwọn bàbá wa Nàìjíríà gbà. Àjánásí bàbá wa oníwàtí àgbáyé. Àwọn bàbá aládàbàtà, àwọn bàbá dọ́kítọ̀, àwọn náà wọlé. Gbogbo àwọn táwọn wọlé ẹ̀dá kan wá kìín, àwọn bàbá wa pààyàn wa Islam gbóyún, ọmọ sábà wa kìín. Bàbá wa Dr. Mahmoud Ibrahim, bàbá wa aládàbàtà, ọlọ́mọ sábà wa ṣàlékún àlàáfíà wa fún yóò. Gbogbo Zaria nù ní Allahu Akbar. Gẹ́gẹ́ bí wọ́n ti fi Kamila ṣe tó gbé ìkọjá bá ń lókè wí nìyẹn wí jáde, a máa lọ sọ́dọ̀ àwọn the pioneer vice chancellor fún Muhammad Kamaluddin University. A gbọ́ ní ẹnu tiwọn náà. Bismillahirrahmanirrahim. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. Ìpè àlá fún bàbá tí ìjókòó àti Muhammad Kamal àti ANSARU Islam Society of Nigeria àti gbogbo ìgbà tá à ń ṣe tá à ń sọ yìí. Fadila di Sheikh Dr. Muhammad Kamaluddin Abibulayi Musa Al-Adaby àti àwọn àti àfa àwọn àti àwọn tí wọ́n ti lọ alájí àgbà ti jẹrin alájí àgbà ti jẹta alájí àgbà tàní ọlọ́run àti gbogbo iye wọn tí a ti kà bísílá ìkúrẹ́ ọ̀la. Ó bẹ̀rẹ̀ láti orí bàbá wa alájí àgbà tòun ó fi dórí bàbá wa national president ANSARU Islam Society of Nigeria dórí àwọn bàbá ó fi dórí ìyá wa the national amira ANSARU Islam Society of Nigeria àti gbogbo àwọn ọmọ wa ọlọ́run Ismail àti ìnà ọlọ́run kó wọ́n fi yí padà nínú jẹ́ kó wọ́n fi àwọn nọ́mbà nínú jẹ́ ọlọ́run bí ó bá máa yí padà wọ́n ṣàìjọ máa dá sí Ismail àti ìnà. Bismillahir Rahmanir Rahim. Inna atayna al-kawthar
أسأل ربك والهار مسألك والأبطال. ìṣẹ́jú kan péré ni èmi máa lò torí wípé congress yìí program wà fún so university ò gbọ́dọ̀ take gbogbo time tí a fẹ́ fi ṣe congress but lábẹ́ bẹ́ẹ̀ registrar nínú BOT speech has even mentioned some of the things in my speech that the coming of the Muhammad Awade University àmì o inú èèmọ̀ alájí àgbà náà ní wíwáyé university yìí jẹ́ kò sì sí nǹkan tí university yìí wáyé wá ṣe ju wípé kó lè promote the enduring legacy of the founding father of the Ansaru Islam Society of Nigeria. So bí ó ṣe wá jíṣẹ́ yìí tó bí university bàbá ṣe rí débi tó yẹ kó dé tó ló ṣe máa rí sẹ́yìn jẹ́. So nísìnyí àdúrà wa ti gbà mo kí gbogbo ẹ̀yin bàbá àti ìyá tí ẹ jókòó bí o àdúrà wa gbà gan ni o ó kẹ̀yẹ ká jókòó ká kà máa dúpẹ́ ká sì máa dìde gbígbà àdúrà wa jẹ́ ẹ̀kọ́ Ọlọ́run fi hàn gbogbo wa torí wípé ntí àwọn àti ẹ̀jẹ̀ kì í ṣe èmi fẹ́ sọ fún jù wá lọ àwa tí ẹ kó àkóso yunifásitì lọ àádágbálẹ̀ mi àkànṣàgbọ́ pé àkàgbọ́ ọdún náà ni àti ìwọlé Ọlọ́run sì ń lọ wá ṣùgbọ́n nínú nǹkan tí à ń sọ ni wípé bí orí bá ti wá tóbi sí àfi kí fìlà náà kí sáìsì fìlà náà kó ó ti débi wípé tọ́ Ọlọ́run kó dákun kó má dojú tì wá o kó má jẹ́ kọ́ta yọ̀ wá kó má jẹ́ kọ́ta ṣepò àtàn wa so àwọn nǹkan tí mo kọ́ bẹ́ẹ̀ náà ni wípé àyà wa ó ti bẹ́ẹ̀lẹ̀ kò bí aré so a sì sọ nínú àkùrá ni wípé gbogbo èso tí a bá gbìn tí a bá ti gbìn yóò mọ wùdí etí kọ̀kẹ́ náà yóò ti mọ tún so gbogbo yẹn wàá fi ẹnìkan ṣe example ẹ bá mi ṣe náà dé lọ́fún ẹni náà Alhaji Abdulfatah Isani the CEO and founder of Albarika Foundation Ọlọ́run dákun ìgbà wọn Ọlọ́run mẹ́jọ dá àwọn láyé bí ó bá wọn yí padà Ọlọ́run mọ̀ dá sí fún wọn ẹ láwọn fẹ́ kí wọ́n jẹ máa ìkẹ́ bá a ṣe náà dé lọ́fún wọn. So inú àwọn ayé àkùrá tí mo fi sí bíbá àwọn ni mo fẹ́ fi ṣàkọ́kọ́ wọn kọ́ ọ nígbà tí alájà àgbà ń bẹ ní ayé àwọn sọ fún wọn wípé yunifásitì èmi náà ó sì kọ́lọ̀ fún mi lówó kí n sì lè kọ́ bíbí kan níbi sọ̀pọ̀tẹ̀ wọ́n sọ fún mi wọ́n lọ́wọ́ ní o kò ṣe pé mo tọ́ o àwọn òwò á ní bíbí ẹ̀yọ̀kan ti ẹ̀kọ́ tí bàbá mi jáde láyé nígbà tó ń jáde láyé àwọn akọ́kàntà àwọn wá ní pé ọlá àwọn ò dínkù sí òtún kọ́ kejì òtún kọ́ kẹta òtún kọ́ kẹrin òtún kọ́ karùn-ún tí ò bá wá jẹ́ nǹkan tí bàbá yìí ṣe lẹ́yìn ibi tá a gbé lẹ́yìn gan-an àlè rí gbé débẹ̀ báwo bá dúpẹ́ fún wọn ọba tó dá wọn tí wọ́n dúpẹ́ fún wọn ìtí mo lọ́kà yọ ni wípé káwa náà wò wípé tí iná nínú etí ò ṣe é mú fún mi àṣẹ yóò máa pọ̀ sí ọlọ́wọ́ sáìjẹ́ kó pọ̀ sí mẹ́kọ̀ọ́ kan wa mo fi wọ́n ṣe example nítorí pé bẹ́ẹ̀ náà ni bàbá wa dájọ́ kò alájà alábẹ́láwé 5 million 12 million 5 million 12 million lásìkò yìí kò wọ́n ṣe mú ṣùgbọ́n bí alájà alábẹ́láwé ṣe mú bẹ́ẹ̀ náà ni ìgbìlì yìí ṣe eléyìí ẹ jẹ́ ká fi ṣe example torí tábàtà wà ń bì Ọlọ́run ló mọ iye owó wa ẹ dákun àsìkò owó la wà yìí o owó tí o ṣeré nígbà kókó wa mo mọ̀ wípé the outgoing executive the incoming executive wọn ní kàmí ni wọ́n discuss because orin tọ́lọ̀ ṣe fún wa tó pọ̀ jù láyé òun náà ni Muhammad Awade University ifi júwe àtìgbọ̀tà alájà gbà ifi júwe pé báwa ò bá tún sí mọ́. báwo ni Islam gbogbo wa ló kàn ẹ dákun lílọ bíbọ̀ ni ẹ dákun ẹ já fi òpin sí báyìí. iṣẹ́ tí wọ́n rán mi sí gbogbo ilé náà ni pé tábà wo program àwọn report wa wọ́n ní pẹ̀lú òkú Ọlọ́run láti sùúrù kí á gbọ́ report láti máa report of institute
látẹnu honorable grandfather tábà tí wọ́n gbọ́ tán àwọn rìpọ́ọ̀tì méjèèjì ló kó àdàgbóná àlọ́ jẹun àlọ́ kírun àwọn àdarí síbi àwọn akọ̀tìlẹ̀ pẹ̀lú àpapọ̀ mẹ́rin ṣàbàmù insha Allah tẹ̀lé àgbàdo àti ìṣòro honorable grandfather. a lọ sọ́dọ̀ bàbá honorable grandfather fún Sharia court of appeal bàbá wa Nàìjíríà gbà ní Sharia. lábẹ́ ìbéèrè pé bàbá wọn sọ̀rọ̀ wọ́n ní ká má pa ń lọ ilé oúnjẹ lọ jẹun níbi ká dòkó náà ní oúnjẹ tí wọ́n bá wà pẹ̀lú pọ̀lọ́ so ká má dìde ìrun nìkan láti dìde lọ kí tá bá jẹun tán salamu alaykum. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين صلاة وسلاما على أشرف المرسلين سيدنا محمد وعلى آله وصحابته الذين أحيوا سنته على طول المدى ثم ما بعد. I give thanks to Almighty Allah, the Lord of the universe. We appreciate Him, we adore Him for this great opportunity He has accorded us to converge here today. With the permission of the National President of ANSARU Islam, in person of our father, Fadilat Sheikh Sulaiman Afolabi. My report was written in English language, but I want to seek for his permission to be delivered in Yoruba language because I want to carry everybody along. Lẹ́yìn ìgbà tí mo ti gba ẹ̀dá lọ́dọ̀ bàbá wa the National President of ANSARU Islam, mo kí gbogbo ANSARU Islam. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ bí Adaby Muhammad ṣe máa bẹ̀rẹ̀. Kọ́dà bí abára wọn tí máa ń bí nínú àwọn ọkùnrin. Àwọn obìnrin lànàbí ọkọ wọn kí. Akí púpọ̀ ìyá wa. Tí ó wà níwájú mi níbí òun ní nípa Mahadum al-Azhari. Èyí tó ṣe pé òun náà ni bàbá fi bẹ̀rẹ̀. Bàbá fi Mahadi bẹ̀rẹ̀ débi pé kọ́dà ilẹ̀ tí yunifásitì ń lò lónìí, Mahadi ló ní gbogbo ẹ̀. Ilẹ̀ tí yunifásitì ń lò, Mahadi al-Azhari lónìí. Bàbá gba Mahadi al-Azhari wá ní 1963 láti Cairo. Lọ́dún tí wọ́n lọ sí Cairo, pẹ̀lú bàbá wa Khalifa ẹlẹ́ẹ̀kejì ní 1963. Mahadi al-Azhari ìtòfà tó fi jẹ́ fàárí fún ANSARU Islam táàsì gbọdọ̀ gbàgbé ẹ̀. Gbogbo tí wọ́n ń lò láyé lónìí ní ẹ̀kọ́ ní gbogbo tó ń pè ní institution ní gbogbo Nàìjíríà ìbáyàpò. Tẹ́ bá dé àwọn universities tẹ́ ẹ bá ọmọ ANSARU Islam ń bẹ̀ pé ó jẹ́ lecturer Mahadi al-Azhari ni wọ́n ti parí. Èmi tí mo wọ́n wájú yìí ọdún mẹ́jọ ni mo mọ̀ lú Mahadi al-Azhari. Kí bàbá tó fún mi ní scholarship lọ Cairo 1993 October 14, 1993 ni bàbá yọ̀ǹda mi lọ sí Cairo. Gbogbo tí ń jẹ́ èèyàn ńláńlá kọ́dà tí ń wúlò fún yunifásitì wa lónìí Mahadi al-Azhari ní náà ni wọ́n ti bẹ̀rẹ̀. Ẹ dákun tó jẹ́ kí n máa wọlé yìí pé ká mọ̀ yìí pé Mahadi al-Azhari yìí náà ẹ̀ṣọ́ iyì àtàkọ́nilọ́jẹ́ fún ANSARU Islam. Kìí sì ṣe tá a gbọdọ̀ gbàgbé nínú àwọn tí bàbá dálẹ̀. Mo gba ipò chairman yìí lẹ́yìn ìgbà tí bàbá wa the Honourable Justice Abdulmuttalib Hanbali tí wọ́n kò láyé. Àwọn ni chairman fún kọ́mítì tó mójútó Mahadi al-Azhari. Pẹ̀lú àṣẹ látọ̀dọ̀ bàbá wa the National President of ANSARU Islam. Wọ́n wà níbi tí wọ́n wà wọ́n sì ń direct pé kí n máa jẹ́ chairman fún kọ́mítì Mahadi al-Azhari. Nígbà tí mo gba kọ́mítì náà, ẹ̀dákun tí mo fẹ́ máa fi sọ eléyìí, òun ni kí wọ́n ní kí n give report ni. Gbogbo tí n bá sọ mẹ́ wípé eléyìí ni mo ṣe, eléyìí ni mo ṣe, kì í ṣe pípa rí. Torí pé tá a bá láì kaba yìí, a ṣe kaba yìí rẹ̀ ṣe.
yóò mọ̀ wà lọ́kàn kálukú bọ̀lẹ̀ tí wọ́n á rówó tẹ̀lé ṣe lé òun ni wọ́n fà tí màá fi ṣàlàyé báwo la ṣe ń ná owó bẹ̀rẹ̀ àti báwo ni gbogbo ìlọsíwájú máhàjì náà báwo ló ṣe ń wáyé kìí ṣe torí fáàrí kìí ṣe torí kánìyàn. ìgbà tí mo gba ipò chairman yìí gẹ́gẹ́ bíi pé bọ́lọ̀ tí máa ń ṣe náà nìyẹn tí ọ̀run bá wá ìṣòro wà ń gbà mí. nígbà tí mo gba chairmanship yìí challenge tí mo kọ́kọ́ bá ní pé kò sí àṣepọ̀ láàrin lájínà pẹ̀lú àwọn lárúbáwá tí wọ́n fi ránṣẹ́ sí wa láti Cairo. torí kọ́kan nínú àwọn lárúbáwá yìí ọlọ́run ṣe é ní ṣètáàní láàrin wọn. àmọ́ tí lè kí owó àyè ṣe fún un olùfàṣẹ òun fẹ́ parẹ́ ní kọ́mọ̀ ìlú kọ́mọ̀ ìlú ọkọ̀ wọn. ó wá kọ lẹ́tà lọ Cairo ipe gbogbo ibi táwọn fáwọn pé káwọn máa gbé àfibí eré àtàn inú wa bí ìjọba Cairo pé lóòótọ́ máàdì yìí òun náà ní nọ́mbà 1 ní gbogbo West Africa. máàdì jẹ́nà Azari tá a wà ń bẹ̀ yìí òun nọ́mbà 1 in the West Africa. pé àwọn ẹ̀ka kan wà láti Cairo sí West Africa bàbá ọlọ́gbà wa ní 1963. ìjọba Cairo wa bínú pé tọ́gbọ́n wa rí bẹ́ẹ̀ àwọn yóò kọ́ wa ó kọ́ máàdì jẹ́nà Azari àwọn yóò kó òun ẹ̀ka táwọn ní láyé. àǹfààní tàbí máa rí ẹjẹ́ kí n kà á tá má ti yóò kọ́ wa. àwọn lárúbáwá tó wọ́n kọ́ wa lọ́hùn tí wọ́n fi wọ́n ránṣẹ́ láti Cairo tó ṣe fún àwọn lárúbáwá òun náà lọ kọ́ gbogbo wa tá a dúró yìí àní lárúbáwá látọ̀hún mọ́. àwọn scholarship tó ń fún wa lọ́fẹ̀ẹ́ tó ṣe pé wọn náà ní gbogbo wa ilé àǹfààní tá a fi lọ Cairo gbogbo àwọn professors wa tẹ̀ ń gbọ́n professor Ladosu professor olóhùnyin professor Mashood Jimba gbogbo àwọn barafisa wa tẹ̀ ń gbọ́ dakatira pátá máàlì yìí náà ni wọ́n gbà lọ. scholarship ANSARU Islam yìí náà ni wọ́n sì lò lọ ní kálukú dèèyàn lónìí. scholarship yìí ò ní wọ́n fún wa mọ́ gbogbo tíra tá ń kà tá a fi ń lè dá sọ̀rọ̀ láwùjọ nípa ọ̀rọ̀ ẹ̀sìn kò ní wọ́n fún wa mọ́. lẹ́yìn náà Dawratul Ahimma wọ́n pè kíní kan ní Dawratul Ahimma kọ́dé èmi náà lọ òun ní pé gbogbo tí ń jẹ́ ìmáàmù láyé tí yẹn bá ti ní sàtífíkẹ́ẹ̀tì wọn Cairo ni wọ́n ti ń ṣe kọ́dà tó bá fẹ́ yẹn ìmáàmù ní haramu Mọ́kà ìyẹn lẹ́tọ̀ọ́ láti lè jáde pé èmi náà fẹ́ jẹ ìmáàmù Mọ́kà. ní ọdún kejì tí mo dé ní bàbá lálejò lọ́wọ́ kan wọ́n wá ní mi ní kí n máa tẹ̀lé káàkiri kí n máa tú ohun fún òun lọ́wọ́ sọ fún mi pé òwe ìkànnì táwọn máa pa ní Cairo pé mà ṣẹ́rí bá lẹ́yìn sayahud gbogbo ẹni wọ́n bá lọ bẹ̀rẹ̀ tó bá ti mú níbẹ̀ yóò tó padà síbẹ̀ ńjọba torí náà òun fẹ́ kí n tó padà lọ Cairo lọ ṣe imamship course. bàbá aláníyàn dáadáa bí mo ti wúrò fún bàbá jọ́nà lọ́wọ́ wọ́n ní mo yọ̀ǹda rẹ̀ nígbà tó ti wí bẹ̀rù wọ́n náà lọ ṣe é. mo máa fẹ́ yẹ̀ máa mo máa kà lónìí sí mo ní certificate mo lè sọ pé mo fẹ́ tẹ̀ mọ́. ẹ máa débẹ̀. ìgbà wa ni a ti ní certificate yìí látọ̀dọ̀ ANSARU Islam ẹ dákun bí tí mo lọ nìyẹn. mo ń sọ eléyìí ká lè mọ iye pé má dìde ní Azhari ẹ dákun ọmọ wa ní tá a gbọ́dọ̀ pọn òun náà gẹ́gẹ́ bá a fi máa pọn yunifásitì òun náà gbọ́dọ̀ jábọ́ lẹ́yìn wa. ìgbà tí mo jẹ chairman àwọn ìṣòro tí mo kọ́ bá ní mo ṣàlàyé yìí wọ́n wá yí ó kọ́ wa kó nínú ẹni tí ó máa jẹ́ ẹ̀ka Azhar ẹ dákun kí n tó lọ bàbá wa di national mission imam of ANSARU Islam l'Abuja alájí wa aláṣẹ ẹ dákun sọ wọn bí wọ́n ti fẹ́ àwọn náà má di dín ní Azhar ni wọ́n ti jáde tí wọ́n sì lo wọ́n sì kọ́ parí Cairo tí wọ́n sì lo scholarship ANSARU Islam lọ sí Cairo. ẹ dákun ní ìṣòro tá a báyìí àwa lọ sí ẹ́mbásì wọn ní Abuja mo jókòó mítìnì pẹ̀lú ambassador ó wá jẹ́ ká mọ̀ pé ní ìṣòro tá a níyì àlè ẹjọ́ ẹ̀ ní Nàìjíríà máa bẹ̀ ká lọ sí Cairo. mo wá ṣètò mo gbà yọ̀dá lọ́dọ̀ gbogbo àwọn bàbá wa tí wọ́n mójútó mo sì gbà yọ̀dá lọ́dọ̀ bàbá wa Khalifa Tana mo wá lọ Cairo. Cairo lọ́lọ́run ti wá fún wa yanjú ipe gbogbo ohun tí ń jẹ́ áwọ̀ láàrin Mahadi wa pẹ̀lú ìjọba Cairo gbogbo ẹ̀ yanjú. tí a bá ní káwọ̀ pé kí la ná lọ ń lọ bí almost 11 million naira àgbà kọ́bọ̀ lápá ANSARU Islam èmi tí o dóyìn wọn yanjú gbogbo ẹ̀. torí pé ní give reports òun mo fi ń sọ eléyìí kì í ṣe torí fáàlì. nígbà tí wọ́n fún wa ní àwọn alárúbáwá padà wọ́n wá kó pé báwo la ṣe máa ṣe físà fáwọn alárúbáwá Nàìjíríà torí bẹ́ẹ̀ ṣe ń rò pé Nàìjíríà bàjẹ́ wọn ó ṣòro fáwọn tí wọ́n yé ṣe Nàìjíríà kan dúró nílùú ìtàn ọ̀bá rí ìgbèrò
ètò tíjọba tuntun wá ṣe mínísítà tán ṣẹ̀ṣẹ̀ yàn òun wá ní gbogbo ohun tí ń jẹ́ èèyàn funfun tí ọmọ wá sí Nàìjíríà kí wọ́n tó lè jòkó lọ́dún kan fún wọn ṣe físà wọ́n san $2,000 lórí ẹni kọ̀ọ̀kan. Tá a bá wo $2,000 ó ti súnmọ́ ó ti pèsè more than 10 million naira. $2,000 lọ́la máa san lórí lárúbáwá kọ̀ọ̀kan. Wọ́n fi yé wẹ́ àwọn tí wọ́n mọ̀ wọn China wọlé ní company kan fi wọ́n ṣòwò. Àwọn tí wọ́n sì ní àfi wọ́n ṣòwò. Ó dà ń bẹ ní àwọn ọmọ kéwú tí ò ní sanwó ilé kéwú àwọn bàbá wa lé ilẹ̀ kàmá ni wọ́n jòkó yìí. Àwọn náà máa bá àwọn ọmọ kéwú sọ̀rọ̀. Ọmọ kéwú mẹ́ga lọ́dún kan ní kò ní san kankan yóò sì kẹ́kọ̀ọ́ lọ́fẹ̀ẹ́. Tá a bá wọnú àpò wa gbà mí pé tọ̀ àti ẹ̀wá gbowó owó àwọn ọmọ ilé kéwú kí wọ́n ti sanwó ilé kéwú. Dábàá wọnú àpò pátá ó lè mọ́ bí 1.5 million naira lọ. Ẹ̀dá kan ní gbogbo táwọn ń wé kí ni 1.5 ó ṣe. Ọlọ́run yẹn bí eléyìí fún wa wọ́n dá wọn lágbára padà fún wa. Àwọn abẹ́rẹ́ sí pé báwo la ṣe fi ṣe físà fún wọn. Físà wa jẹ́ ṣòro débi pé àfáwà sàn ìdòmòwe àlùmọ́dé àwọn náà jòkó yìí tí àwọn náà gba lárúbáwá láti ilẹ̀ lárúbáwá láti Cairo. Àwa pẹ̀lú wọn pẹ̀lú àfáwà Ishaq inú wọn bàbá náà ni ṣe àwọn pé tọ́lọ́wọ́n bá fẹ́ ṣàánú àlájẹ́ àgbáyé máa ń ṣe tányányá ni. Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo dákọ̀ yìí ẹnìkan kò kí wọ́n wò ní ìpéjọ́ àlájẹ́ àgbáyé. Àwọn làwọn kóra wa jọ làwọn lọ bá mínísítà l'Abuja. Ọ̀rọ̀ fíìsà àwọn lágbàá fún wa níṣòro àwọn nìkan sì kọ́ ẹ gbọ́dọ̀ ṣàánú wa. Wọ́n wá ṣàánú wa pé àwọn máa fún ilé kéwú kọ̀ọ̀kan ní kótà márùn-ún péré. Pétọ́ ọba ti gba lágbàá kó o tó lè rí fíìsà wọn ṣe kó o lè ṣe ju 5 lọ. Lágbàá tí sì ń bẹ lọ́dọ̀ wa ń bèèrè lọ bí 6 sí 8. Àtúnwá arọ́gbọ́n lè dá dípò pé gbogbo àwọn lágbàá wa tí wọ́n bẹ́ẹ̀ bí nísìnyí gbogbo wọn láti gba fíìsà fún. Owó tá a wá ná fún gbogbo àwọn mẹ́fẹ̀ẹ̀fà ó lọ bí 3 million naira. 3 million tá a wúye àgbà kankan lápá ANSARU Islam. Ẹ̀rọ Ọlọ́run ti máa ń sọ̀rọ̀ lórí ẹjọ́ ẹ̀. Ẹ dákun mọ́ ń gífò rìpọ́ọ̀tì ní kí n ṣe fàárí. Àwọn lágbàá wa tá a wá wúye ó tún kú pé báwo ni wọ́n ṣe lọ ṣe capturing tá a rò pé wọ́n ní wọ́n ṣe nílọrin ni wọ́n ní ara o gbogbo wọn bọ̀rọ̀ wá sábẹ́jà wá ṣe capturing nìkan tó rí físà. Ẹ dákun pọ̀lú àwọn bandits tó wà ń gbòòrò nísìnyí ìdí agbọ̀rọ̀ wá gbé lárúbá kan sọ́nà kọ́ máa wọ mọ́tò lọ. Àwọn tá a wúye bàálù la kó wọn sí gbogbo owó tá a ná lé ní wọ́n lọ bí 1.6. Àgbà kankan lápá ANSARU Islam ẹ̀rọ Ọlọ́run tó gbé wá gbé yín náà lọ́yẹ̀ jù ẹ̀. Ẹ dákun mọ́ sọ ilé ìtòrí pé mò ń gbé mi rìpọ́ọ̀tì ni. Àwọn ayanjú gbogbo ẹ̀sán nínú àǹfààní tí máa wá dé pẹ̀lú bá ṣe lọ yanjú ẹ̀ ní Cairo nínú àǹfààní tí máa ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ń ṣe ń ṣẹlẹ̀ láyé bàbá wa lájẹ́ àgbà tó fẹ́ yí padà tọ́lọ̀ wá gbà ló wa tó sàánú wa tí òjò yí padà òun ni pé gbogbo nǹkan tá a máa wá ní láǹfààní wọ́n ti wá dá padà fún wa. Ní ọdún yìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ a ní ọmọ 12 tó fẹ́ lọ Cairo báyìí lórí scholarship. A sì ní èèyàn 5 tó fẹ́ lọ ṣe dárọ́tẹ̀lá ìmà ìyẹn ni pé tó fẹ́ lọ kọ́ pé báwo ni a ṣe ṣe ìmáàmù ní gbogbo ayé wọ́n ti fún wa ní èèyàn 5. Wọ́n wá gbé díìsì kan fún wa ìyẹn ni pé gbogbo tíra tí wọ́n ń lò ní Asia ní pátápátá tá a máa lọ fowó kó látọ̀ wọ́n fún wa ní díìsì pé tẹ́ bá ti ju díìsì sínú engine yóò máa pẹ́ǹtì gbogbo tíra tẹ́tẹ́ fún yín láyé pátápátá. Ẹ dákun eléyìí ni ètò tí a ṣe nípa báwo ni máa di ṣe wà. Àwa wò pé báwo ni bàbá ọ̀lájà àgbà ti máa ṣe nígbà tó wà lóbi ayé wọn tí a sì jẹ́ kíkan kúrò ní ti bàbá wa Khalifa. Kódà àwọn bàbá wa Khalifa tuntun tó wà ń bẹ̀ yìí kò sí nǹkan kan tá a ṣe tá a gbé bẹ̀yìn wọn. Bẹ́ẹ̀ là á sì sọ fún bàbá wa the national president of ANSARU Islam. Ètí bàbá máa ń ṣe ni pé gbogbo ẹni tó bá lẹ́tọ̀ọ́ sí scholarship yìí ni ká fún. Ètò wọn fi máa ń mẹni tó lẹ́tọ̀ọ́ ni pé wọ́n ní ká mú 1 to 10. Ọmọ olóògbìyànjú láti number 1, number 2, number 3, number 4, number 5, number 6 títí débi number 10. Ibẹ̀ ni wọ́n ti mú ọba wa láti Jẹ̀bú òun ni ó lọ, ọba wa láti Abẹ́òkúta òun ni ó lọ, ọba wa láti Òmùaran òun ni ó lọ, ọba wa láti Ọ̀fà òun ni ó lọ, ọba wa láti Èkó òun ni ó lọ, ọba wa láti Kaduna òun ni ó lọ. Gbogbo ibikíbi tó lè ti wá ẹ̀tọ́ rẹ̀ ni òun ni ó lọ. Ẹ̀dá kò tẹ́ḿpìlẹ̀tì Alájẹ́ Àgbáyé la tẹ̀lé bàbá òṣàbòsí fẹ́ nìkan tí wọ́n fi kúrò láyé òun lọ́jẹ́ kẹ́yìn bàbá orí báyìí.
àpèjúwe tó ga jù èmi tí mo dún wájú yìí èmi mo wà nọ́mbà 3 lọ́dún tá a parí máàdì dín ní azhar àwọn bàbá wa alájọ wà ní ìkàmá àwọn ọmọ jẹ́ni wọ́n sì kó kọ́ mẹ́wàá tá a lọ Cairo ní ọdún náà 14 ní scholarship kan fún bàbá wọ́n sì kó kọ́ àwọn ọmọ mẹ́rìnlá tá a lọ Cairo kọ́ wà nọ́mbà 3 bàbá wa máàkì gbogbo ẹ̀ pátápátá tèmi nìkan ni wọ́n máàkì wọ́n á lọ bá wọn pé alájọ wà ní ìdájọ́ kò yìí wọ́n ní rárá kò ní lọ wọ́n làwọn ọmọ wa là ń fún ẹja fáwọn ọmọ ọlọ́mọ ìtàn wúlò nígbà mọ́ á gbọ́ bá wọn lẹ́nu wọn mọ́ á lọ sá lọ́la wọ́n á lọ sá rẹ̀ bí aláwa ní wàrọ̀ bí wà nù ni wọ́n ń sàdí bàbá ní ọ̀dí aláwa ní wàrọ̀ bí wà nù. Kọ́dà ìwé náà tí wọ́n fi kó kọ́ wa lọ abẹ́ pílò ni bàbá ń fi sí tí n bá wá ń fasẹ̀ fún wọn láti sùn yóò wá dọ́gbọ́n wò ó yóò wá ní pé òyìn máàkì mi náà ni yóò wá fọ́ tàbí aláwọ̀ á ní wọ́n wárọ̀ bí wà nù. Ẹ dákun àtẹ̀lé tẹ́ḿpìlẹ̀tì bàbá àwọn bàbá wa kàlífà àkọ́kọ́ lọ mọ́ṣá bá wa kọ́ wọn kẹ́ wọn àwọn ọmọ padà lọ gbé dìde ni wọ́n bá mi lọ wọ́n sì ní wọ́n kó jáde wọ́n ní á ti wá jáde ẹjẹ́ ẹ̀sọ́ ọmọ yìí wò lẹ ti fún tó ti lọ nínú àwọn mẹ́rin náà yìí ẹgbọ̀rọ̀ yọ̀ọ̀dá fún wọn náà lọ kó tó di pé wọ́n padà yọ̀ọ̀dá fún mi kí n lọ Cairo náà ní 1993 tẹ́ḿpìlẹ̀tì bàbá la tẹ̀lé pẹ̀lú báwo la ṣe yan àwọn méjìlá tí ń lọ lọ́dún yìí ẹ dákun eléyìí àti àwọn tó jẹ́ àyímà èyí tó ṣe pé kò sí kankan tá a ṣe tí èyí ṣe pé nítorí ìyọ̀ǹda bàbá wa Khalifa Tuni la fi ṣe àtàwọn bàbá wa the national president of ANSARU Islam tó bá wá ṣe pé tẹ́ḿpìlẹ̀tì kan bá wà tá a bá dé mítìnì tó pọ̀ jù báyìí lọ wọ́n ṣàlàyé fún wa tá a máa lò tá a máa fi yan gbogbo àwọn tí yóò máa ṣàǹfààní látara scholarship wa ẹ dákun ní parí apàdà wá di pé kìíní márùn tí wọ́n fún wa pé ká máa lò láti fi kọ́ àwọn lárúbáwá márùn wá sí ibí yìí tó sì jẹ́ pé lárúbáwá tá a nídìí lọ́dún yìí àwọn 8 la nídìí àwọn tí wọ́n wà ń bẹ̀ nísìnyí wọ́n lọ níparí oṣù yìí wọ́n padà ní October tábà padà ní October oṣù 3 péré ní ó lò pẹ̀lú wa wọ́n wà lọ wọ́n wà kọ́ àwọn tuntun míì wá àwọn tuntun míì tí wọ́n kó bọ̀ wá ẹ̀dá kò mọ̀ ń sọ wá níbi ọjọ́ wa national president ẹ̀dá kò kẹ́lẹ̀ ràn wá lọ́wọ́ yàrá tá a ní peter ń fẹ́ wọn lárúbáwá wá sí èèyàn 6 péré lórí ìgbà àmọ́ lárúbáwá tá a fẹ́ ní èyí tó ń bọ̀ wáyé 8 ni a sì ní yàrá méjì tí ó wà habitable láti gbé ọ̀nà ọlọ́tẹ̀ bá ṣe fún wa láti tún àwọn yàrá méjì jìnnà ṣe tí ó ṣe pé lárúbáwá méjì ẹ̀jọ̀ tó ń bọ̀ wá wọ́n ra ìjókòó níbi tí wọ́n ń gbé ìtọ́pọ̀ àtàbí pé 8 ni pé àwọn náà fẹ́ ní science ká sì ní pharmacy kó ṣe pé wọ́n mọ kọ́ àwọn ọmọ wa báwo ni wọ́n ṣe ń ṣe oògùn tó ṣe pé tó bá parí bí wọ́n máa lọ department ní wọ́n máa lọ pharmacy lọ́hùn àbí wọ́n máa lọ sí medicine ẹ̀dá kò yẹn lọ́pàá àtàbí fún wa ní 2 kún 6 ta ní tí wọ́n máa fi pé tó fi jẹ́ 8 níparí abéèrè wípé tá a bá fẹ́ níjú lárúbáwá 8 yìí lọ ọ̀nà wo lágbà torí pé àwọn wo báwo ni yunifásitì wa ṣe ń lè lọ síwájú a lè sọ pé yunifásitì wo ní padà ní èdè lárúbáwá tí wọ́n máa wá láti Cairo láti wá kọ́ ọmọ àwọn tí wọ́n ń ṣe ṣẹ̀ríà wal qanun pàápàá jùlọ àwọn tó ń ṣe lugha arabia àti jarasatu islamiyya ẹ̀dá tuntun eléyìí láti wá wò pé kódà tí Nàìjíríà fẹ́ máa fún wa láti máa fi ṣe fíìsà àwọn lárúbáwá yìí kò lè tó lẹ́nìkan wá fún wa ní skóòpù kan àfáwà sàyẹ́dì bòyá wọn máa jẹ́ ni ipe tá a bá ti kọ́ lẹ́tà lórúkọ jẹ̀mọ́ Ansarul Islam tá a mú lọ sọ́dọ̀ vice president Shetima igbákejì president wa òun ní agbára àti sáyẹ̀nsì ká fún wa ní unlimited quota kódà bàbá níbi 100 wọ́n mọ̀ fún wa lárúbáwá 100 torí bí tí yunifásitì wọn lọ yìí àwọn náà wò pé wọ́n yẹ káwọn náà bára máa ní èdè lárúbáwá tí ó bọ̀ wá kọ́ àwọn ọmọ wa ní 1st degree 2nd degree kódà ní doctoral tó máa ń ṣe doctor wọn ò ní agbára tó yẹ káwọn náà lè wọlé tó lè máa kọ́ àwọn ọmọ wa gbogbo ṣe bàbá alájà gbà lọ́kọ̀ ọlọ́run kò bàjẹ́ lánàá kò bàjẹ́ ìjẹta onítàwọn ọmọ ìmọ̀ kò bàjẹ́ ọ̀la tájájú pẹ̀lú náà lọ́mọdé ọbàjẹ́ subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. ìjà sọ pé Allahu akbar gẹ́gẹ́ bí àwọn bàbá ṣe fi ní wa lẹ́nu fún àwọn bàbá wa grand party bismillahir rahmanir rahim ẹ̀yọ́ kọ̀ọ̀kan fún wa bismillahir rahmanir rahim. pẹ̀lú ògbó ọlọ́run báyìí á lọ lè kírun lẹ́yìn wọn á padà sí mọ́ọ̀lù
àwa oúnjẹ ní ọkọ sáájú wọ́n yá jòkó báyìí àlẹ́ àṣà nǹkan lálẹ́ ìṣá ẹ̀dá kò bá ṣe wáyà ní káwà kákọ́kọ́ jẹun náà káwá kí wọn oúnjẹ ó sì ká ní kó wá kájú òkú bá ṣe wà oúnjẹ yóò ká ní kó wá yóò tún sẹ́kù insha Allah kẹ́yìn kankan wá kájú òkú bá ṣe jòkó ní káwá dìde kákọ́kọ́ jẹun ọ̀dà tó bá gbóúnjẹ tán wọ́n jáde kókó jẹ́.